example of an organism. CDA is just like that. Street mẹ́rin, street márùn-ún tẹ́jọ́ wà pọ̀ nínú community. Bẹ́ẹ̀ ni gbogbo community yẹn ṣe máa ní CDA kákàkiri street márùn-ún, street mẹ́fà, street wọ́n di mọ́ra ọjọ́ ń ṣe pọ̀. Àwọn CDA yẹn street kọ̀ọ̀kan, street kan lè ní landlord 12. That's why you have like 12 houses there. Street tó bá tẹ̀ tí wá gò dáadáa, wọ́n lè ní landlord 24 depending on village gùn tó wà ní street yẹn. So àwọn tó dẹ̀ wà ní rural area, a mọ̀ pé àwọn ilẹ̀ máa wà tó jẹ́ pé wọ́n lè máa develop. Àwọn ilé ṣáà máa wà tó jẹ́ pé street kan ẹ̀ sì rí ilé mẹ́fà. Ẹ̀ sì rí ilé mẹ́fà ní street kan. So a dẹ̀ ń sọ pé CDA bíi street márùn-ún, street mẹ́fà, street méje. So àwọn landlord wọ̀nyí ní street kọ̀ọ̀kan ni wọ́n ní ẹ̀tọ́ àti dá owó security. Owó security. Ó bẹ̀rẹ̀ láti ojúṣe owó security. Àwọn míì ń dá lóṣooṣù, àwọn míì oṣù mẹ́ta, àwọn míì wọ́n á kàn dá for the whole year. Ó ti cover. So ìwọ tó jẹ́ landlord ó mọ àwọn tenant tó ń gbélé yín wọ́n ti charge mọ́ owó rent tẹ́ ń gbà lọ́wọ́ wọn. Owó security rẹ̀, owó kìíní kan rẹ̀, san mọ́ owó ilé ni. Bọ́ bí ó ṣe dáńsì nìyẹn, you protect yourself. Government is not protecting you. Gbogbo ọlọ́pàá tẹ́ kọ́ fi protect ìlú. Àwọn olóṣèlú náà fi protect ní House of Assembly, ní Senate, ní Governor, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lókù tó fẹ́ protect aráàlú. So you have to protect yourself. And don't live in denial as if Nigeria is a country for you. Nigeria doesn't care about you. Except the Nigeria doesn't care about you. Nigeria did not provide you water. Gbogbo aráàlú ló ń gbé kànga fúnra wọn. Ọgbẹ́ wẹ́rẹ́ bọ́ọ̀hù fúnra wọn. Omi mímu ẹ̀yin lẹ̀ ra pure water fúnra ara yín. Company tó ń ṣe omi àti ẹ̀dúpẹ́ pé orí àwọn èèyàn pé wọ́n ṣe omi tó da distilled water fúnra wọn. Tí àwọn poor people can lè afford. Jẹ́ ìjọba fún yín níná oníkálukú ló ń la generator tiẹ̀. Ló ń ra generator náà tiẹ̀. Àwọn ní àwọn ìlú kan ní side Ogun State yẹn that I went personally myself. Kò sí iná níbẹ̀. I personally sponsored by buying almost 20 street lights, solar street lights. Almost four streets. Ní amount ẹ̀ ṣe kákà street kan jẹ́ 10. Street mi à ní láti pín ìtókù. Nítorí street tó jẹ́ 10 yẹn gùn gan. Àpè kí ná lè wà níbẹ̀. Ìjẹ́ ni àwọn tó ń gbé níbẹ̀ náà ṣe àdúrà fún bàbá Adésínà, bàbá náà ṣe bishop Adésínà náà ṣe àdúrà. The street light, one street light, tí máa dárúkọ ẹ̀ fún yín, ẹ máa mọ̀ pé owó ni. So we invest like 20 kí wọ́n lè ní iná níbẹ̀. So all these things, we don't need government to do something for ourselves. Wọ́n dẹ̀ ti sọ fún wọn àwọn CDA níbẹ̀. After that, ẹgbẹ́ ìgbésẹ̀ kẹla gọ́tà síwájú ilé ọ̀dọ́ yín, the last end of the street, ẹ ṣe gate. Street kankan ẹ máa ṣe gate ni. Ó máa easy for logistics and security. Táwọn èèyàn mo máa ń sọ in security. The first thing in security is not ammunition. It's not ammunition. The first thing in security is the gadgets and the technical know-how. That is the logistics, the gadgets and the technical know-how. Ammunition is not the first thing in security. Unlike your Nigerian government, all they know about security is called Bondani. Kí lè bá fi ìbọn ti tọ́ ọ̀bá rúbọ ṣe kankan, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa yìnbọn lura wọn àbí kó máa yìnbọn rárá lù. What's what of is that security? Security has to do with there are cameras that I mean the lens of the camera is so powerful that tó bá fi nǹkan sínú aṣọ ó máa indicate ẹ̀. Ìwọ tó dẹ̀ ń wò wọ́n in the control room wọ́n látòrí fóònù ẹ̀ fáfá o sílé yàbẹ̀ wá. So with this you can even investigate
láìsí níbi tí nǹkan ti wà tí nǹkan wà. Iláyé is now a global village. Kò sí nǹkan kan tó bò láyé abẹ́ ọ̀run mọ́ now. Why is Yoruba people living in 20 years? Ṣáwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ṣó possible ní rural area? In 21st century. Bishop, ṣó possible ní rural area àwọn nǹkan tẹ́ ń sọ yìí? Ibi tí mo lọ fi ná sí yẹn rural area ni. Okay. Ìyẹn tún kọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ló ń gbé níbẹ̀ wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. We have to be responsible. Nǹkan tó ń ṣàwọn èèyàn wa, we are not responsible. People, because responsibility is it takes cost. It takes cost. Yes. So people don't want to be responsible. They want to live their lives vulnerable, and if anything happens to them, they cannot point finger. Something you can do, but okay, now you're supposed to do gates in front of your house. You leave it open. Ogbe mọ́tò síbẹ̀. Kó tó jí láàárọ̀, àwọn olè ti wá yọ bọ́nẹ̀tì iná ẹ̀ wọ́n sá lọ. Ó wá ń pariwo wípé a dẹ̀ ní CDA. A dẹ̀ ní CDA for what do you mean you dẹ̀ ní CDA is a personality. Is CDA not a group of all of you? So why can't you identify your problem and decide a measure and effect the measure? That's the problem with Yoruba people. They know how to shout. Wọ́n pa àwọn ọmọ ẹgbẹ́ bí ajá. Wọ́n pa yín ẹ̀ ń pariwo ẹgbẹ́ bí ajá. It's irritating to me. Look at àwọn tó pa ní. I try to investigate that place in Akure. It is Akure North. It falls to Akure North, which have a bit. It's not dense populated. Akure South is much dense populated. Akure North is less populated. It is like rural to why the Akure South is urban. So the very àwọn Fúlàní inú igbó yẹn náà máa ń lọ ibi tó bá jẹ́ rural náà máa ń lọ ṣe sí. Now, but Akure North as local government chairman. When such a thing like that happened, the people there, where were they supposed to report to? Could they go to the local government and hold the local government chairman responsible? Why you leave that? You don't even think about that. You didn't think about police around that place. You didn't think about the governor secretariat. You are starting Yoruba nation as if we have a legal right to operate in Nigeria. Okay. When we are operating based on the self-determination principle. Apart from that, Nigeria is a sovereign country. Because I want see the right láti gbé bọ káàkiri láti fi protect around. So look, for example, arábìnrin Natasha. Ó gbé gbogbo necessary step tó yẹ kó gbé láàrin wọn ní House of Assembly. Ó dẹ̀ submit petition yẹn. Nigeria Senate ó council kò gbà. Nígbà tó dẹ̀ ṣe ìfẹ́ inú wọn tán, she has the guts to now take them to United Nations. Now, nígbà tí wọ́n ní kí Senate President kó wá explain rẹ̀ ní United Nations Committee of National Assembly. Gbogbo lẹ́tà tó kọ, gbogbo nǹkan tí wọ́n kà pátápátá ni wọ́n fi shoot ara wọn lẹ́sẹ̀. Because wọ́n rí ibì kan tí arábìnrin yẹn sí. Wọ́n kàn answer and wọ́n justify ara wọn. But they should justify ara wọn, it has no basis and make no sense. So gbogbo àwọn òyìnbó ẹ̀ wá wò wọ́n pé so Nigeria is useless like this. So ká ní pé kò gbé àwọn right step tó yẹ kó gbé níbẹ̀ ni wọ́n máa ní ample opportunity láti discredit ẹ̀ wípé ó ṣàṣemáṣe náà ṣe yọ if not ó yẹ kó gbé ìgbésẹ̀ báyìí tó bá jẹ́ pé ó ní case ó yẹ kó gbé gbogbo ìgbésẹ̀ ẹ̀ lóbìnrin yẹn gbé
táwọn kan sọ wípé ó gbèdé tẹ̀ báyìí àwọn reject ẹ̀ nítorí pé kinní kan kò follow legal way wo ni wọ́n fi ń submit petition that you write it and you submit it. You submitted it and you reject it because ẹni tí wọ́n accuse gangan òun ló fẹ́ submit ẹ̀ fún. So kò gbà ní. So people now see how they expose Nigeria. So wọ́n ní any question àwọn ẹgbẹ́ ẹni no question ẹ má wọlé àti mọ̀ yín. So Yoruba people need to protect themselves. You don't need the government. You don't need your leaders. You don't need anything. You start from your CDA. From street to street. Street mẹ́rin márùn-ún ẹ kóra yín jọ pọ̀. Gbogbo landlord ní street kankan. Ṣé CDA tẹ́ ẹ sọ yẹn nísìn? Ṣé CDA yẹn náà wà ní Àkúrẹ́ ní Ondo State àbí Lagos nìkan ló wà? Kò sí èmi ò wá mọ ọ́dà gbogbo ilẹ̀ Yorùbá kò sí ibi tí kò sí CDA structure. Okay. Èmi ò wá mọ náà tó kò sí ibi tí kò sí CDA. CDA is Community Development Area. That is CDA. Okay. Every local government has number of CDA tó wà lábẹ́. Okay, Bishop. Wọ́n ò lè ṣe election láì jẹ́ wípé wọ́n go through the CDA. Nínú CDA yẹn náà ti máa ń yọ ward. Okay, don't come inside there. Àwọn èèyàn wa tó wá ń sọ pé kí ló dé tí àwa Yorùbá tá à ń ṣe Yorùbá nation kí ló dé tí a gbégbèsè láti fi ran àwọn èèyàn wa lọ́wọ́ tó ń fa lọ́wọ́lọ́wọ́ nísìn kí la bá sọ fáwọn èèyàn bẹ́ẹ̀. Ilé-iṣẹ́ wo ni wọ́n dá sílẹ̀ fún wa tàti máa rówó àbí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá kan wo ni wọ́n gbélẹ̀ fún wa tàti máa tà bóyá góòdì ni à ń tà ni àbí crude oil là ń tà àbí ibo náà ti fẹ́ ká máa rówó ká máa ṣe aṣáwọ̀ ń ṣe Yorùbá. Ṣèbí mo bá àwọn ọmọ Yorùbá parapọ̀ ní àdẹ̀mú ohun àwọn ẹlòmíì lórí ọ̀rọ̀ Yorùbá ẹ̀ wọ́n ti jẹ gbèsè. Lórí ọ̀rọ̀ Yorùbá ẹ̀ nítorí wọ́n fẹ́ràn orílẹ̀-èdè wọn wọ́n tọwọ́ bọ̀ nǹkan tó yẹ tí ò yẹ kó tọwọ́ bọ̀ wọ́n jẹ gbèsè. Àwọn èèyàn we need to be enlightening our people because wọ́n rò wípé bóyá owó kan wà níbì kan ni wọ́n mọ̀ pé àwọn ara wa là ń ṣe iṣẹ́ fúnra wa. Àwọn tó yẹ ló ṣe máa ń dùn mí fún àwọn olórí burúkú kan tó wà láàrin wa tó jẹ́ pé tí àwọn bá rí àwọn èèyàn tó ń gbé ìgbésẹ̀ síwájú tí bàbá kí tó yẹ tì lẹ́yìn wọ́n tún máa lọ bà wọ́n jẹ́ máa fà wọ́n sẹ́yìn. So ìtẹ́ ń sọ nísìnyí pé ìtẹ́ ń sọ nísìnyí. Tẹ́nìkankan máa ṣe fún. So tí bá gbọ́ yín dáadáa Bishop. Àyàtọ̀ sí airport rally protection and everything tí Yorùbá nation máa ṣe but to protect inside Nigeria you yourself wherever you are in Yorubaland have to come together under your CDA and start protecting yourself. But tágbára yóò bá ti gbé àwọn security company olówó ńláńlá àwọn security wà àwọn security tẹ wà dáadáa àwọn bóyá tó bá tẹ bá fẹ́ lọ Àgbẹ̀kọ̀yà náà wọ́n pọ̀ náà ẹ lo àwọn vigilante wà àwọn Àgbẹ̀kọ̀yà àwọn local security yẹn ẹ lò wọ́n ò nídìí kó gbogbo ìbọn dání ọ̀kọ́ èyí tó bá dẹ̀ láǹfààní àti gbé ìbọn dání good but nǹkan tí wọ́n need is torchlight iná wọ́n need the phone wọ́n dẹ̀ need aṣọ láti mọ̀ pé security ni àwọn tó máa ṣiṣẹ́ lálẹ́ ẹ máa yàn wọ́n àwọn tó máa ṣiṣẹ́ ní èdè ẹ máa yàn wọ́n then àwọn street yín yẹn ẹ máa gbìyànjú láti máa ṣe géètì sí so ló bá ti ń di 11:30 12 wọ́n máa ti àwọn géètì ojú méjèèjì eléyìí náà ti tiẹ̀ eléyìí àti it will be difficult that is simple logistic it will be difficult for insecurity. Then àwọn ibi tí ẹ bá mọ̀ wípé ó jẹ́ igbó bí oko tẹ̀ ń lò tẹ̀sí ń dáko tẹ̀dẹ̀ mọ̀ wípé wàhálà ń ṣẹlẹ̀ kó Fúlàní invade ó ń pa yín níbẹ̀ ìwọ tó lóko lọ ṣe barbed wire fence síbẹ̀ tó o bá tiẹ̀ lówó búlọ́ọ̀kù ẹ lọ ṣe barbed wire fence these are simple things ẹ kàn fi ilẹ̀ ẹlẹ́gbàáyáwú ẹ dẹ̀ dáko síbẹ̀
ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn invader ń wá bẹ̀ ẹ̀dẹ̀ gbé ìgbésẹ̀ láti dáàbò ilẹ̀ yín kó má lè wọlé ẹ máa ń pariwo fáwọn èèyàn what sort of senseless people are that? ẹ lọ ṣe báàbù wáyà fẹ́ǹsì báàbù wáyà kò ní ná ló púpọ̀ irin ni wọ́n rí síbí wọ́n rí gbogbo bọ́dà oko yín ẹ rírin síbẹ̀ ẹ̀ẹ́dẹ̀ wọ́n so báàbù wáyà mọ́ round síbi tí ilẹ̀kùn máa wà á jẹ́ ilẹ̀kùn fún yín. tí ẹ bá tún mú àtàkì lẹ́yìn ìgbà yẹn ẹ ní ẹ̀tọ́ láti fi ná sí báàbù wáyà yẹn. ọ̀ọ́kẹ́ yan sí kẹ́yìn fúnra yín tẹ́ dáko tẹ́ mọ̀ pé ojúṣe ni ẹ yan security síbẹ̀. yóò ju security ẹ̀yọ̀ kan tó jẹ́ pé a kàn máa wò ó táwọn fúlàní ìbádé wọ́n ti réyàn kan níbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ní láti dáàbò bo ibẹ̀. wọ́n ní kùgìrì láti láti invade bábu àyà wọ́n mọ̀ pé security á kọjá lọ. nothing is for free oko tó dá o fẹ́ wú àwọn èrè oko o fẹ́ tà ní o máa make owó níbẹ̀. Then you need to spend money to protect since there is insecurity. You should know there is insecurity in Nigeria. Fún wípé ẹ̀fẹ́ gbà wípé insecurity wà ló ṣe ń jẹ́ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe dáì. So you are living in denial and when you are facing the consequence, who are you shouting to? Go and shout to your governor. Go and shout to your local government chairman. Àwọn tó dìbò fún ẹ lọ bá wọn. Ṣùgbọ́n when that nation people we are telling you that is insecurity and you believe when you believe you will take precaution. Ọkùnrin oníbalẹ̀ wàá wọ̀ pé Nigeria is not for you. Ó máa ṣọ́ra tó bá ní àwọn nǹkan nínú Nàìjíríà wàá gbé ìgbésẹ̀ láti dáàbò bò bí wọ́n mọ̀ pé kò sáàbò nínú Nàìjíríà. Irú gáì olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re yẹn mo sọ nígbà yẹn tí wọ́n mú ṣé nísìnyí bó ṣe mú yẹn ṣó tún lè fall victim like that kò lè fall victim like that mọ́ ó ti mọ̀ pé Nàìjíríà ò save nítorí òun náà mọ nǹkan tójú ẹ̀ rí. Ṣùgbọ́n tẹ́lẹ̀ náà gbogbo nǹkan tá à ń sọ yìí wọ́n ń gbọ́ màmá wò wá pé we are troublemaker. Nàìjíríà bíi pé Nàìjíríà is safe for them. But nígbà tóun náà wá bọ́ sínú net tọ́lọ́ wa kò yọ náà kò sẹ́ tó máa sọ fún náà wípé Nàìjíríà is not safe ó máa sọ fún wa pé Nàìjíríà is not safe. Any decision tó bá máa take ó máa take precaution. That's it. Our people are living in denial and that's why they are falling victim. Who are they calling on to come and help them? So in terms of listening, our Yoruba nation ní access sí resources wa, and when we are talking about this kind of security tó ní jáde ẹ wá kó àwọn èèyàn jáde níbo ni wọ́n ti máa rí resources àbí. Now káwọn èèyàn wá jáde tó bá ti tó àkókò. Tó bá ti tó àkókò tí bàbá bá ti lago káwọn èèyàn wá jáde ìgbésẹ̀ ń lọ from ẹgbẹ́jẹgbẹ́ round lórí resources tá máa fi ṣe rally. You also know about that. Ìgbésẹ̀ ń lọ. Now wọ́n ò ní lago tí resources yẹn tí ò bá tí tó ojú wọn tí ó máa sustain wa at least to start with. Wọ́n ní laago so a máa sọ fún àwọn èèyàn wa ẹ dá owó sẹ́wà ọ̀ràn míyàn even gbogbo àwọn rúbà bàǹkì wa pátá àwọn remittance ẹ̀ka máa ṣe inú ẹ̀wà ọ̀ràn míyàn là ń sọ sí. Àti yesterday àti remit some money yesterday. So tó bá jẹ́ supporter Yorùbá ni tàn ní ẹ̀wà diaspora ọ̀fẹ́sẹ̀ ló wálé ó ṣe ń lo náírà you don't know what you are doing. But if you use true Yoruba, you are directly and indirectly in support of Yoruba finance and economy. It doesn't matter what gullible people will be telling you. Because Yoruba nation benefit financially from Yoruba. That's it. 100% true. And there are remittance, there are even your FSSC OFSSC is 100% going to Yoruba nation account. Account. When you do your FSSC and they start the little they start from you, that money is directly going to Ewa Romeo account.
So when you use the Yoruba banks, any of the Yoruba banks, you are sponsoring Yoruba Nation. Bishop, ọ̀nà wo la tún lè fi ọ̀nà wo la tún. Apart from that, Ṣé ń gbọ́ Bishop? we need finance into Ewa also Bishop. to announce the rally that is coming. Thank Mo ní you. Yeah. báwo la ṣe lè fund ọ̀rọ̀ these upcoming activities wa tó ti wà closer? How do we fund it? How do we raise the fund láti fi support YSDM tí bàbá Lànà jẹ́ chairman tí Emola jẹ́ deputy láti fi lè ran gbogbo activities tó ti súnmọ́ ẹ̀? But Koiki, this is a point tí mo máa kì í ṣe on the media like this láti máa discuss This kind of discussion. very sensitive issue like that. Báwo làwọn yẹn wá ṣe ẹ jẹ́ put it by báwo làwọn yẹn wá ṣe lè help towards àti ní káwọn yẹn wá dá ẹ̀rọ ọ̀rọ̀ mi hàn. Kọ́ lọ sanwó sẹ́wà ọ̀rọ̀ mi hàn. Okay, that's it. And if you are still sending money through Naira home, send through Ruba. When you send through Ruba, the arbitrage earning on it is funding Yoruba Nation. That's it. There are many other ways tó jẹ́ pé nǹkan tó yẹ ká ti sọ lẹ́yìn ti pẹ́ ni but àwọn èèyàn wa wọn ní ìmọ̀ selfish interest máa affect ọ̀pọ̀lọpọ̀ wọn but nísìnyí tí purpose tata need àwọn nǹkan ẹ tó bá dé tán báyìí irú question báyìí máa jáde kì í ṣe náà lọ a máa béèrè question báyìí in the public basin ó yẹ ká ti ní àwọn structure sílẹ̀ tó ń generate fund tó ń generate owó yàtọ̀ sí pé ẹjọ́ ẹ lọ dáwó sẹ̀. And those are what we have seen ahead. To mú agbé àwọn ìgbésẹ̀ kankan tá a ti gbé to help and fund Yoruba Nation. Now they know our importance. So it's not public we will discuss all that, but the limit ability that Yoruba Nation and YSDM tí wọ́n ní now is ẹlọ́fọwọ́sẹ̀ wà ọ̀rọ̀ mìíràn. So that's what they see. We too from the all the Yoruba bands too. Àwọn wọ́n pè ní YSDM. Fáfà náà àwọn tí wọ́n mọ̀, àwọn ni wọ́n pè ní YSDM àti pé iṣẹ́ wo làwọn yẹn ń ṣe ní YSDM is a body. Kò ń ṣẹgbẹ́ YSDM ò kì í ṣẹgbẹ́ is a body. Bá ṣe ní United Nations yẹn. A body for all countries. So YSDM is a body for all Yoruba self-determination movement. So the representative kankan ló wà ńbẹ̀. We Babakito is the chairman. And my brother Emola is a vice now. And we thank God that things are now restructuring and everything is now going on there. Then we still need more enlightening to some of our people holding some finance and this in there. Me, I don't have any post. I'm not interested in any post or work. I'm a field person. I'm not on field executive something. I'm a field person. And that's why Babakitoye keep me in the field and whatever information and report I send him the research and the exact report. And so that's why the Baba is very resourceful and know what's going on, even though he's in Benin. So that's it. So people, the only way you can fund now, number one, send money to Ewa Romeo. Then if you are transacting money from diaspora back home, use Ruba. Because once you use Ruba, the average penny on it. Because àwọn tá à ń send owó through yẹn náà, I help platform wọn ni àwọn tap lẹ́ǹfìn kankan yẹn, we are helping their platform. Because kò ń ṣe platform tiwa. You are helping the private company. And their private organization. Ìtọ́rọ̀ ṣàlàyé fáwọn bishop. Tẹ̀lé ìjọba ń dárúkọ Ruba yẹn, a lot of our people always forget that àwọn tap send wave gbogbo kìíní yẹn náà. These are private owned organizations. And millions of our people are transacting on it on a daily basis, and every commission is not going into Yoruba Nation. We need to start explaining that to our people. Because yeah, I can hear you now. Money,
gbogbo àwọn tap send wave money kìíní kan tá à ń lò lẹ́ǹfì yẹn all the transaction on it none of the commission is coming to Yoruba Nation as an organization as a movement but èyí tẹ̀yìn ṣe nísìn at least ẹ share receipt tí owó tẹ̀sán ṣe wà rọ̀míyàn based on the commission that is coming through the Ruba don't come inside here I've told you that put that away there. So mo fẹ́ ká ṣàlàyé fáwọn èèyàn wa pé as much as I want to believe and use this platform is not making any impact on this movement in terms of transacting on it. We are not saying that people should not use it. It's a personal choice. But these are also private organizations. I mean that's ṣàlàyé fáwọn èèyàn wa. Bẹ́ẹ̀ni. So that's using any platform to sermon is your private choice. But if you say that we believe in Yoruba Nation or more Yoruba Nation, now you got to be using any of the Ruba banks because by so doing you are helping the economy and the finance of Yoruba Nation because there is remittance going to the YZM port. So those are the clear information, and this is where YZM sees funds to organize rally, organize whatever you are calling for. It's when there is no fund at all. No, mama, we cannot sustain that. They calling abstract people because Dawo. We don't know who Dawo or who did not Dawo. So any reasonable planner will not plan with that. You plan with a foreseen arrangement. That's what you. So gbogbo àwọn tá à ń pariwo pé kí rally jáde rárá. So we should know what we are asking for. What effort are we doing to sponsor Yoruba Nation? In which way do we want to sponsor it? Okay. Òun ni a ti gbọ́ lẹ́nu bishop yẹn náà fún network to bishop ti lọ at least bishop to help me. And that's it. Bishop. In our local CDA areas, we should develop a local security architecture for ourselves in our streets and the camera personnel and all that. So that we can live iṣẹ́ pé ẹ máa káyà sókè ẹ máa pariwo because ìṣẹ̀lẹ̀ máa pariwo bí ajá. It's not good. Ní orí ilẹ̀ wa àwọn ìgbésẹ̀ wa àtàkì yín lórí ilẹ̀ yín ẹ wá sunkún ẹ pariwo bí ajá. You don't know what to do. Yeah, it's not palatable. Okay. Eshigoni Bishop for this enlightenment. Àti ọba tó fi dá sí. Tó bá jẹ́ Yorùbá tó bá yẹ pé Yorùbá síra wọn ní ìsìn, wọ́n mọ ohun tó máa ṣe ẹsẹ̀kẹsẹ̀. Ogun Mọdákẹ́kẹ́ àti ilé Ifẹ̀ wọ́n ọ̀rọ̀ yẹn títí dè ní Yorùbá. So we are talking about invaders. They are not even Nigerians. What sort of nonsense? It makes me get angry. Thank you. Bishop. So, láti gbọ́ tí Bishop ti enlighten wa díẹ̀. So, ẹ jẹ́ ká release audio this particular visit to Cotonou ní Kweda nígbà tá lọ sí door of no return. It's about 15 minutes. Koto Tom to clear up the last part of the work here. So you can follow the number. Now you told me at least I don't have to come back because information is going to make a program. So in time wo yẹn ibẹ̀ ló pè ní door of no return níbi tí àwọn òyìnbó ọkọ̀ gbogbo àwọn ẹrú gbà during the slave trade
wọ́n ta gbogbo wa àwọn bàbá wa àwọn ìyá wa wọ́n tà wọ́n sí ẹrú and today àwa là ń ra ticket a fi ń travel fúnra wa a fi lọ gbé lamẹ́ríkà a fi lọ gbé ní Europe a fi lọ ṣe Amẹ́ríkà a fi lọ kàwé tó bá kàwé ní Nàìjíríà kò ní ní mìíràn kankan mọ́ torí the education system there is zero. So ni ẹ̀ ń wò yẹn. Let's mute it. So mo kí Bishop gan fún àlàyé tó ṣe fún wa lẹ́ẹ̀kan lórí mo rẹ̀ kí gbogbo èèyàn wa àti fọ gbogbo àwọn abọ́ yẹn tán. So ojú kitchen mi ti clear dáadáa. Ó tó jọ́ mẹ́ta. At least àráyè fọbọ́ ní ó yẹ ká fọbọ́ ní Africa. But England ló ń pè bíbà kò ń ṣe Africa. Ó máa ma support ìyàwó ẹ̀ ni. Màmú kí àwọn ìyàwó mi dáadáa. To understand about it. Now, mo ti padà sórí program báyìí, ta ló wà ń bẹ̀? Second slavery bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Let's return back to the program again one more time. Ó yẹ kí n ra máa fi supermont kí n máa fi tẹ̀ ní ṣá. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àwa Yorùbá ń sọ pé a fẹ́ lọ níbo gan là ń lọ. A fẹ́ lọ níbo gangan ni à ń lọ. Àlọ́ anywhere orílẹ̀ wa náà láwà. Ẹlòmíì tẹ́ ń rò pé bóyá Fúlàní nìkan la ṣe ń sọ pé a fẹ́ gba country pé Fúlàní tó ṣe jàǹbá fún wa. Ẹlòmíì rò pé bóyá Fúlàní tó ṣe jàǹbá fún wa nìkan ni a ṣe sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà náà. Kò ń ṣe torí Fúlàní nìkan. It's because we need to retain back our true identity that was stolen as well by the British. A lot of arguments going to work way since the Nigeria thing exists. ẹ jẹ́ ká continue. That means we're preparing people like El Rufai, our criminals, àtọmọ ẹ̀. They will become very powerful after tí Tinubu bá ti ṣèjọba yẹn tán. Kódà, dísìn tí El Rufai ti kúrò ní APC. Tẹ́ bá lọ wo tí ọmọ ẹ̀ Bashir tó sọ ní orí Twitter, ó ní Tinubu ti kó gbogbo àwọn area boys sínú government. So they are praying and hoping that very soon wọ́n kick wọn out. Wọ́n máa kick wọn out. I don't know bí àwọn kan wà concerned or not, but some of us are concerned pé bí nǹkan ṣe ń lọ yìí kò lè continue bẹ́ẹ̀ for too long. A gbọ́dọ̀ tètè máa think about the alternative. So kí ni alternative? What is the alternative? Stick to Nigeria or exit Nigeria? Stick to Nigeria and continue to live in denial. Moki Stephen Okparaku Ekrole. What is the alternative? Fẹ́yìn ẹ̀yin tí ẹ disagree pé kí Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. What is the alternative for you? What is the alternative? We should continue to run Nigeria until when? Because one, they restructure Nigeria. Everybody knows that. They're not going to restructure Nigeria. Because see plan kankan pé wọ́n fẹ́ restructure Nigeria. There is no plan on the table to restructure Nigeria. So if you're still one of those that still wants to believe that Nigeria will be restructured, there is no plan by any one of these politicians. Ẹ má bínú pé mo ń sọ òyìnbó díẹ̀díẹ̀. Kò ń ṣe pé torí mo gbọ́ òyìnbó. But it's just the fact that ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣì ń believe pé there is an option on the table, and that option is to run with Nigeria and save it from collapse.
And you're asking, Nigeria has already collapsed. There's nothing that you're going to do that can revive it. Forget about what David Lammy is telling you. I live in the UK with David Lammy. They have their own issues that they need to go and deal with. The NHS is in problem. The public sector is in complete mess even after the Conservative left it. They have issues with immigration. They have a lot of, bare loads of problems that they need to deal with. Bare loads of problems that this country needs to deal with. So UK is not in any to decide that the Yoruba people within Nigeria must remain in Nigeria. We disagree with that, and we will not accept that. And we are telling them to their face. They are listening to me. I live in the UK. They are listening. Because I will continue to report Nigeria. So UK is not going to give us Yoruba nation. But we would also continue to engage. So if you're one of those that says, oh, Nigeria having problem, many problems. Okay, what is the major problem? Leadership. No. The unity is not there. We hate each other like mess. I like Arawarara. I like Igbo, like Yoruba. It's a fact. Ara nǹkan kan lọ́wọ́ ọmọ Igbo nísìn kò fẹ́ fún wa lówó padà. Tó ń ṣòwò kékeré, ó ní a gbọ́dọ̀ fi mú product mi. Product ta fẹ́ rà lọ́wọ́ ẹ̀ gangan kò ní. I can't live in that kind of society. Tí bá rajà nílùú yìí sí mo kí Mr. Idris ẹ kálẹ́. I was níbo ni charger mi iPhone yẹn wà. Mo ra cable ní Manchester lọ́dọ̀ CEX. These are part exchange. You can buy second-hand product and all that, but they do sell brand new as well. Mo ra cable lọ́wọ́ wọn. This was in October. Ta lọ sí Manchester, tó lóye wá sí London. Just close to Kento's shop in Manchester. In October, it's worth £15. £15 on ṣòwò kékeré. That is an hour job in this country. Wàhálà gùn. But the cable stopped working. I returned it back to the one close to my area. First, money receipt. You can't live in denial that Nigeria is a country. Country could develop to the kind of lifestyle that you, Omo Yoruba, don't be in Nigeria. Nigeria will not be developed. Oh, they never experience that development until death comes close to you. So it's either you are living in denial or you are just trying to be a fool. That are hoping and praying that the future is going to be bright in Nigeria. You will die. There's going to be no future. Store. I told them straight up that I don't have the receipt. I was even expecting them to pull out my receipt from their own database. Manchester Motira, no, I won't rí. Because London Motira. But what they can do is, they will give me another one. And that's exactly what they did. No question asked, nothing asked. But our product, lawa mo Igbo ni sin. Ni computer village, triple DRS, mo ti dé padà ìgbọ́n mi, gbogbo Nottingham, ẹ ti kúrò ní Woolwich ni sin. Mo tẹ̀ tí wá ní receipt, mo ní receipt. But they were able to part exchange. They took the one that is not working. They gave it back to me. And I was given a new one. That is the kind of society that we want to live. This might be nothing to you, but it means a lot to me. Kilodetiko system in Lagos State by now. Lagos, why do you buy something and then you take it back and they're telling you you can't return it? Product kò ní product. Now we are stuck. I'm waiting for update. Gbogbo ilé la ṣe sọ pé àwọn ò lè gbé nínú society bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan ni
Triple R says, is so happy to see me back. I know many people like that. Àfẹ́ntó bá ń bínú wa. A máa lọ, a máa dé ni. Kò dẹ̀ sẹ́ni tó mú atẹ́gùn. Ẹ̀ẹ́dẹ̀ lè dènà dè wá. Because a máa consult. Mo máa pe Jésù kí n tó lọ. Mo máa pànábì. Mo dẹ̀ máa pe babaláwo mi. Mẹ́tẹ̀ẹ̀ta làwa máa lò. Gbéyàn kan máa sọ pé ó máa dé ọ̀nà dè wá, irọ́ ló pa. Ẹ̀ tó bẹ́ẹ̀. Adem Parable, I'm coming back home. Again. A kò ní kẹ́ fún wa lówó ká fi ra tíkẹ́ẹ̀tì ni. Mo lè fẹ́ ó yẹ kẹ́ ti ra tíkẹ́ẹ̀tì ẹni wíìkì, but àròwó yẹn. Ààrẹ ní kankan tó support. Èèyàn kan, èèyàn méjì, wọ́n lè ra tíkẹ́ẹ̀tì yẹn. Ẹ̀yin ò lè lọ, ẹ jẹ́ kémi bá yín lọ. Lágbára àwọn tó na, àfi tó bá yẹ pé ìtẹ́mi gbé dání o, àtúnṣe ṣekúṣẹyẹ lẹ́yìn, ẹ lè dá wa dúró. Because babaláwo máa dífá, wọ́n máa sọ pé nǹkan báyìí, ó máa pa ètùtù ni o, ó máa ṣe kinní kan ni, máa send owó sí wọn, wá dáṣẹ́ yẹn kí n tó gbéra. Àwọn tí Jésù náà sọ pé Kóìkì, a máa bẹ́ẹ̀ ṣí Psalm 1, 2, 3, máa kà á. Kó momi sí bàbá mi kan tẹ wà l'Amẹ́ríkà. Àná yá show me. Mo fi bẹ́ẹ̀ ka Psalm sí. Ó yá mú fáwọn ọmọ ẹ̀ náà mú. Because ẹ lè má dẹ́rù bà wá. Mo pàdé òyìnbó ní Istanbul airport. Àyà mi já nígbà tó náà I'm going back home. Ó ní òun lọ sí home. Mo ní where is home? Mo ní Lagos State. He's going back home. Àwọn Chinese wà nílùú wa, terrorists náà wà níbẹ̀. Ẹ wá máa sọ fún àwa ọmọ ọkọ pé a lè wálé. Nonsense nìyẹn. But in tí mo sọ ni pé, can you continue to live in the... Ṣé Fúlàní náà nìyẹn nísìn? Ṣé kò jẹ́ kí Lagos State sọ fún àwọn ọmọ Igbo pé if you buy a product, ọ̀rọ̀ tí mo sọ kò tí pé 48 hours. Kò tẹ̀ tí pé ká tẹ̀ sọ pé 3 days la fi dá padà. Pé kíní yìí òun náà ló recommend fún wa pé a lè ra ilé èyí tá fi rà gangan ó náà wọn ní ó wá náà lè ra ilé àwa realize pé kò ń ṣe the right one a dá padà ó náà wọn lè gbà. Ẹ dẹ̀ fẹ́ kémi wá gbé nínú country bẹ́yẹn àìrọ̀ èmi ò lè gbé nínú country bẹ́yẹn no mo sorry o. Ṣẹ̀rí pé èèyàn sọ̀rọ̀ Fúlàní tó ń pa wá nísìn, this is ọmọ Igbo tó ń ṣe in tó hùn òun lè máa ṣe but tí òfin bá wà tó bá yẹ pé Lagos State ṣe òfin pé if you buy any product from the Igbos or anybody within the state and you want to return it, the law is put in place. This is what Obasa àwọn olórí burúkú olè tó kàn jalè tó ń fi gbogbo Yorùbá tó ń fi tó ń tàn wá tó ń àwọn House of Assembly speaker tó bẹ̀rẹ̀ sí ralé káàkiri gbogbo Agége ń bẹ̀ tó ń ṣe tó ń wọ̀n tó ń lo thugs ẹ̀ ń lọ àwọn ọmọ Yorùbá against ọmọ Yorùbá gbogbo yẹn ó máa di woro sí woro ni. And we don't need all that. But what we are going to do is we're going to explain what Nigeria means to the people. Why should I buy a product in one of the biggest computer fair and I can't return it back? And you expect me to come and live in that country? You must be born bastard. Because that is why we are saying that the system that we are operating in this contraction is no longer workable. Ṣẹ̀rí pé yàn ṣe Fúlàní tó ń pa wá, but this is the people, a trader tó ń jẹ wá lẹ́sẹ̀, ògbówó mi dání nísìn. This happened while I was at home. Owó tó ń ṣòwò kékeré, we're talking about almost close to 400,000 naira. Ṣé 400,000 naira wá jẹ́ owó kékeré? Mo ń bèrè ni o, ṣé 400,000 naira jẹ́ owó kékeré? In today's Nigeria, tó ń ṣe yahoo yahoo, àbẹ́ tó ń ṣe drug, àbẹ́ tó ń ṣe ṣìnà, àbẹ́ tó ń ṣe sex product, àbí kíní kan. These are the reasons why the diaspora cannot live at home. Ẹ jẹ́ lọ mú cable mi yẹn wá tí mo all change padà fún mi lọ. Mo lélẹ̀ ẹ rí pé black lélẹ̀ white ní Eddie
This is the cable. I bought the white one of these, CEX, product one in Manchester in October. So when some of you think that we talk about Nigeria, you think, oh, why do you hate Nigeria? Because Nigeria is not workable. It's not a workable country. It's a disaster. How can I pay 300 and close to 400,000 for a product that is not working? You don't return my money? Otimo wadan anything for more than a week. Owori kudapada product they could for me. And you expect us to live in that country? I blame the bastard Olori Buruku Sanwo-Olu àwọn olùṣọ́mọ alẹ́ Yorùbá that tolerated nonsense. If I was the governor, màá kọ́kọ́ fi òfin yẹn pé tó bá bí bàbá anybody dá. It doesn't matter whether you are Yoruba, anybody. Buy any product in this state and then return it back and say you can't return it back. This is the reason why you can't live with the people like that. Taba tigba country wa, taba shofin, toba bi omo Igbo da. As much as I love the Biafra, toba bi omo Igbo da, karaja, kawada pada, kono ngba. Nilu to lofin, where is it? Nilu to lofin, to ni joy. Which one is it? Where did you put it? Show on the leg. Is it this one? What's the tongue on? Is it this? I think that's it. What's the mouton? So this might be a small deal, but for people like us, it's a big deal. Because I have lived in a society where I just return back. Cable mi osise, I return it back, no receipt. They knew that this is their product. They don't have to argue with me. They took it back with happiness. Because ìgbà tó sófin, kò tófin bá wà ní nínú state. Tó bá jẹ́ pé àwọn ọba sá, tọ́nà àwọn ṣe speaker. Tó bá jẹ́ pé gbogbo yẹn lọ amend mọ́ constitution Lagos State. Maybe things would have been better. Ìyẹn la ṣe sọ fún àwọn èèyàn wa pé it's not just the Fulani in the kò ń ṣe Fulani tó wà nínú gbó tó fẹ́ ra ògùn nísìn ní Nàìjíríà fake náà ló máa tà fún ẹ bó fẹ́ ra ògùn ní Nàìjíríà fake ló máa tà fún ẹ the same set of people àti gbàgbàkúgbà a dẹ̀ sọ pé to stop all this nonsense ẹ jẹ́ káwọn Ìgbò tó fẹ́ gbé láàrin wa a fẹ́ mọ irú èèyàn tó jẹ́ a fẹ́ mọ irú èèyàn tó Haúsá jẹ́ kódà a fẹ́ mo sọ fún yín pé every day mo mọ program tí mo ń ṣe níjọ́ òní tí mo sọ fún yín ìlú iná ní problem tí wọn and they are dealing with those problems they are resolving those problems but we are not going to be able to deal with the problem because we have many problems. Why should I be worried about their own problem when my country should put laws in place and the law should work for me? Bẹ́ẹ̀ni, àwọn kan náà ni ẹ máa ra oògùn lọ́wọ́ wọn, wọ́n ti change the expiry date, wọ́n ti lẹ̀ mí mọ́. We saw it in Aba. Triple DRST because they don't care about the customer feedback. Eléyìí kan ṣe pé wọ́n sọ fún mi èmi ni mo fún wọn lówó kọ́ lọ ra product yìí ní Ládípọ̀ lẹ́pẹ́ ní computer village níbẹ̀ èmi ni mo release owó fún wọn product yẹn wọ́n dẹ̀ gbé dé a rí pé kò ń ṣe the right one ẹ bá wa dá padà product rí kò fún wa ní mi owó rí ó dì í mú and this is meant to be Lagos State ẹ wá máa sọ pé Lagos ń compete pẹ̀lú New York orí yín ò pé ṣáwọn ará New York lè rajà kódà ó tó bú wọn. The basic things that you can buy. It doesn't matter how long, you will return it back. Lè gbé ní Nàìjíríà pẹ̀lú ká. Bẹ́ẹ̀ àgbà lè cope, àwa ò lè cope. Àwa diaspora lè wá sí standard yín. Kò ń ṣe pé tẹnu, lè wá sí standard yín. Because intervention ni pé you want us to come down to your standard where you will buy a product, you can't return it back. Many of these are the problems why we are saying, no, we can't leave. My dear, can I charge you? Charge you that. Can I charge your phone?
mo kí ẹ̀yin tẹ́ wà lórí ètò. If you want to call in, the phone number is the studio one. You can call in and then come and also tell me why we should save and rescue Nigeria. No, ẹ wá ṣàlàyé fún mi reason tá a ṣe gbọ́dọ̀ rescue Nigeria. Why Koikimedia must use this platform. Bàbá mi Sorodu, àwọn tí gbórí wọlé, àwọn tí America nìyẹn. Wọ́n ní there is even a 90 days return policy. Kí ló dé tí àwọn ọba sá àti àwọn members of House of Reps ní Lagos State, why have they failed us from not implementing this kind of laws? Ṣèbí wọ́n ní Lagos lè implement law tí ẹ bá ṣe gbọ́. Bí I'm wrong. Àbí Lagos can implement their own laws. Why have they not implement those laws to help our people? Because that is part of being marginalized. Ẹ gbowó lọ́wọ́ mi, product yóò ṣiṣẹ́, ẹ fún mi lówó padà. And you expect me to continue to love that country? It's possible. The studio number has just been pinned there, +44 74 044 05917. Come and explain why Koikimedia must do everything to promote this nonsense country that you're calling a country. That is not even a country anyway, because Nigeria is not a country. At the button, so I'll switch camera, I could face me by. I button for the photo. My kitchen is now clean. At least if my wife comes now, she'll be happy. I'll lay down for me that Lola. Come and defend Nigeria for me. The studio number has been put out there. Tabare Tofekwe. Edelikwe direct. Mo still Africa, mo ti wà ní Europe. I'm back to London. So you can call direct. Doesn't matter. Platform ti wà méjèèjì ló ń gbà. And this is why we are saying to our people, there are just so many reasons, and many, many reasons, why our relationship cannot work. This is me right there. I want you to complain. One day told me, "Oh, figure Timo Woyen, we could like it do." Okay, yet late in the scene. So what you are listening to there is me. You know, gbogbo ẹ̀yin ẹ báyìí nísìn omi ni ìyà táwọn olùbò fi wá jẹ òun ló lọ lọ́nkàn yẹn a lè continue báyìí àwa fi love Nigeria ta la fi love Nigeria fún Ọbásanjọ́ Ọbaṣẹ́kì Ṣèyí Mákindé Dàpọ̀ Abíọ́dún dancing senator all your House of Reps all your senator representing Abuja from Gbenga Daniel to Lori Buruku Ibukunle Amosun, they are all bomb bastard criminals. They have no respect for you. Neither will they have respect for me. The time is just coming up to 8 p.m. We've done the first 2 hours. So, kò sí ọ̀nà àbáyọ kan mọ́ ju pé ká sọ fún President Tinubu could divide Nigeria. Eshegori Egbomi Son Odu with the super chat. Want to rescue Nigeria at your own risk. Where is Okaraji? Rashidi Yakini. Eranti Rashidi. Rashidi Yakini is a go. He's a go. Aranti emo. Bí aranti family emo. Tabak Daduro under a 60 million country population. After more, who is who? We can be able to take care of ourselves. We can be able to review things quickly. We can be able to change policies quickly. You really think most anything? Mako report ni pé kí ló dé tá ní policy pé you can return things in Lagos State, in Yorubaland, and the job of the government of the day will then be able to review it. And to by the no only gba return policy, even if you're a Yoruba man, you ote machine now, ofini. Why do you think most of us are living after don't be fake life? Because there are many people that are living fake life in Europe. Not we. Iṣẹ́ ló ń ṣe ní ìlú òyìnbó. Iṣẹ́ àwọn tó wà l'Amẹ́ríkà, iṣẹ́ ẹni tó wà ní UK, iṣẹ́ gbùrù nínú òtútù. Èní ìtútù débi pé bí àtúrí mo ṣẹ̀ dé ni. I was feeling very cold. Òtútù yẹn wọrí. Kódà
ẹ wò tamawẹ̀ ló ṣì wà lára mi kò ń ṣe singlet náà wà nísàlẹ̀ wò singlet yàtọ̀ sórí singlet tamawẹ̀ bí ṣe wọ̀ nìyẹn ṣòkòtò tamawẹ̀ wà ń bẹ̀ tamawẹ̀ inú ẹ̀ làwọn kan máa ti ń ṣiṣẹ́. So the future that you're expecting that it will work in Nigeria, tó bá ń dúró de gbogbo àwọn olórí burúkú politicians, àwọn Buhari dead or alive, mo kí Mr. Moses Ojo, ẹ ṣé gan ẹ kú iṣẹ́ takuntakun lọ́dọ̀ ìyàwó Ayálájé, ẹ ṣé gan ẹ kú àdúrótì, mo kí gbogbo ẹ̀yin YSDM. Ẹ bá wa tètè ṣe kí gbogbo nǹkan máa ṣiṣẹ́, káwọn èèyàn fi dáwó kọ́ rówó yẹn dá, because àwọn èèyàn ti fẹ́ dáwó. Wọ́n dẹ̀ máa dáwó tí àwọn èèyàn ní pé àwọn ready láti support movement yìí. Ẹ jẹ́ ká lọ gba call tó ń bọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Sunday. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ kálẹ́ sà. Ẹ bá wa dá sí o. À ń gbìyànjú òtútù yẹn pọ̀ ni òtútù yẹn ti pọ̀. Ẹ rí i pé mo lè bọ́ fìlà mi gan. Òtútù yẹn ti mú mi ó ti pọ̀. Inú rẹ̀ láìkí ìta ká máa tán sí ilé rẹpẹtẹ. Wàá rescue Nigeria at your own risk ni o. Èmi náà mo ṣe wà ní Nàìjíríà o. Ọlọ́àbá aṣọ yín padà dé ọ̀dọ̀ yín lọ́hùn. A lọ sí Ìbàdàn láti Abẹ́òkúta sí Ìbàdàn lánàá wà tá à ń bọ̀. Bí màálù ṣe jáná mọ́ wọn tó lẹ́nu wò. Ew. Ọlọ́run ló yọ wá. Ìjẹta ni mo ṣe ń ka àwọn tó ṣẹlẹ̀ ìjẹta wọn ní nílẹ̀ Olújì. Bẹ́ẹ̀ni. Bí màálù ṣe jáná mọ́kadà wọn lẹ́nu. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ó fi ìwò gbé kinní wọn sókè. Bẹ́ẹ̀ni. Àwọn mẹ́ta dé òkú. Láàárín Ìbàdàn sí Abẹ́òkúta ẹni tí màálù jáná mọ́jọ tó sùà lẹ́gbẹ̀ẹ́ tó dẹ̀ lọ fẹ́ lé wọn kúrò gbọ̀ngàn. Wọ́n mọ Fúlàní ṣe yọ jájá nìyẹn kó tó wá pé àmọ́ kẹ́ni ẹ tó sá kó bẹ̀ kó wá pa Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ló wá lé wọn lọ. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀. Àti wá kan wàhálà báyìí o àti kan wàhálà gidi. Serious one. Ọkọ̀ ń wọ ní oko wọn ń jẹ oko bó ṣe wù wọ́n ni. Àwa náà dẹ̀ la ń ra màálù wọn. Àwa ni ó bá dọ̀la ní sí pàtí máa sùn lọ́ máa pa màálù rẹpẹtẹ ìyẹn lọ́ ṣe ń pa wá náà ìdáwà náà là ń rà. Ẹ wo ẹ máa báṣẹ́ lọ àwa ń gbádùn yín bí o. Ẹ ṣé gan ni brọ́dà mi. Akọni ká pè sí mi o. Ẹ kú iṣẹ́ Ọlọ́run ayé wa o. Àmín. So ẹ̀yin yẹn wá ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Àbí tá a bá ń parọ́ fúnra wa o. Ọ̀nà àbáyọ kan tó kù òun ni pé kólókàlùkù máa lọ. Àjọṣepọ̀ wa àti Nàìjíríà kò work. Relationship àwa àti Nàìjíríà kò work. Ó ti mẹ́hẹ. Nigeria is a disaster to humanity. Disaster gidi ní Nigeria. Tẹ́ bá ń gbọ́ disaster. Ẹ jẹ́ ká jọ gbọ́ kí pizza kó lè lọ sàlẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ bàbá yìí. These are old videos, but it's still relevant in today's discussion. Ẹ jẹ́ ká gbọ́ máa yìí. Ó ń dúró pé President Tinubu máa rí nǹkan ṣe pẹ̀lú constitution àbí? This fraudulent constitution. This constitution. Ẹgbẹ́ tí bàbá yìí sọ. Immediately resolve that. How can we? President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bolaige asked those two questions. Do we want to be one? It's not by force. Not by force. If we want to be one, how? We haven't answered those questions. We are running away from the serious question. They are telling you to come and vote in 2027 again. Mo kí brother mi lẹ́yìn kan sàrólé Odùduwà. Bàbá mi Ajíbóyè. Bonsoir. Àwọn ará Benin. A ní bonsoir. Èmi náà ní bonsoir.
mo kí Olúbàdàn, mo kí Mr. Tunji. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Twitter space, tẹ́ fẹ́ wọlé ẹ send the request máa gbé yín wọlé. Mo kí Sagẹ́gun. Mo fojú pa nìkan kan rẹ o. Ẹ̀yin silent listeners. Àwọn ọmọ yé pé Koiki ó ràn pa ti rí gbogbo bí tẹ́ fẹ́ lọ lóòótọ́. But concern wa ni pé tá bá gba country àwọn wo ló máa govern ẹ̀. Tá bá gba country ṣé kò ń ṣe the same template Jagaban lè máa lọ gbé wọlé. Tá bá gba country ṣé kò ń ṣe pé Tinubu ló máa di don mọ́ wa lọ́wọ́ àti Ṣèyí Mákindé o àti mo ní wọ́n bí gbogbo wọn dáṣẹ́. Ẹ̀yin lẹ máa ṣe kò tẹ́ ṣe mí ẹ̀yin tẹ́ ń doubt yẹn gangan ẹ̀yin náà ni. Constitution wà nígbà mo dé ìlú yìí òfin change mọ́ wa lọ́wọ́ ni UK tẹ̀ ló níyẹn lọ́wọ́. Nígbà tí mo dé ní 1998 25 years ago òfin tó ń lò nígbà yẹn ó tún change. Tẹ́bà tí mo studio number a lè gbé ní other call tó bá yẹ pé ń wo program ẹ̀ tún pe number mi number lọ ti fi sórí screen yẹn. So this pertinent question táwọn yẹn máa ń béèrè pé tẹ́ bá gba country náà tán àwọn olẹ́jọ́ máa ṣe country yẹn àwọn olẹ́jọ́ máa ṣe Yorùbá nation yẹn tí kò ṣe pé irọ́ lẹ máa gbé kalẹ̀ torí pé o tí mo life ni life mo sọ fún ẹ nísìnyí the basic things of life ó ní pé mo ra charger ní Manchester which is about far away from London. Mo dẹ̀ mú cable yẹn mo mú lọ sí company tí ó tà fún mi branch wọn ní London. Wọ́n dẹ̀ wò báyìí lóòótọ́ kò tẹ̀ kọ́kọ́ doubt pé kò ń ṣe tiwọn because product wọn ni. This is the kind of lifestyle that we want you to live. Ìtàn pèpò ráyé wá nìyẹn. Ohun tí mò ń jẹ pizza ni àwọn ọmọ mi ló náà fi jẹ lálẹ́ ní Friday a máa fi ń over 32 pounds lórí yẹn ó rẹ̀ pé cheap. Wọ́n ń ta ní Nàìjíríà náà ìwọ náà lè lọ rà á. Ṣèbí Domino's ti wà ní Nàìjíríà ṣé gbogbo ọ̀nà ló lè jẹ́ o tí mu gàrí tó wá fẹ́ jẹ pizza. A ní Nàìjíríà ń ṣe country bomb bastard kò sí sẹ́yìn ẹni mò ń bó ní bomb bastard o àwọn tó rí wọn ò pè tọ̀ ní làákàyè. I find out do we want to be one ìbéèrè ni. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo supermod bẹ̀rẹ̀ má lọ ra fake tàwọn ọmọ Ìgbò fake wá pọ̀ rẹpẹtẹ ọmọ tó máa ṣe yín kidney yín ṣẹlẹ̀ tẹ́ máa mọtí ẹ má máa wo nǹkan tẹ́ mú dáadáa. Next time tí bá ń bọ̀ ní Africa ó jẹ́ fún mi lówó kí n bẹ́ẹ̀ ra ní duty free. Mo ra méjì kan mo gbé lọ fún òfin mẹ́rin tí mo gbé lọ fún Máwọ́rì. Mo ra méjì tó dúró dáadáa ní duty free. Ẹ̀ra whisky táwọn tó ń ṣe ní Abá kidney ẹ̀ ló ń bàjẹ́ díẹ̀díẹ̀ nílùú tó ṣe hospital. Ìlú yẹn ni wọ́n wá fẹ́ káwájọ máa gbé pẹ̀lú àwọn ẹranko. Àwọn yẹn náà ní fẹ́ kí Biafra wáyé olórí burúkú ni wọ́n they are bomb bastard. Any Igbo tó bá náà fẹ́ Biafra olórí burúkú ayé àtọ̀run ni they are bomb bastard. Ọlọ́mọ àìkí Instagram tún gbé mi lọ lálẹ́ torí kò like àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọmọ Igbo tó bá náà fẹ́ Biafra kò ní ṣoríire kò ní kúure ikú máa pa ni. Torí pé tó mọ̀ pé táwọn bá ní Biafra gbọ́dọ̀ tolerate nonsense yẹn. Olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Ọmọ Igbo tó bá ń bá yín fà lẹ́kọ̀ọ́ tẹ́ bá sọ̀rọ̀ Biafra fún tó bá ní kò fẹ́ Biafra ẹ sọ fún pé ó kù díẹ̀ a máa lè padà lọ sí state ẹ̀ tó máa lọ bá wọn ní Biafra torí òun ló fi ta fake fún wa. Àwọn tọ̀dọ̀ tiwa máa dì pẹ̀lú wọn Yorùbá láwọn yẹn a máa dì èmi inú yín a máa kó yín lọ sí psychiatric hospital a máa build ẹ̀ káàkiri a máa lọ dump yín síbẹ̀ wá lọ refresh brain yín a wá kó yín padà torí kò síbi tá a máa tẹ̀ yín sí ọmọ Yorùbá ní. Ṣẹ̀dá àwọn Haúsá yẹn a máa load wọn sínú trailer a máa kó wọn padà lọ sílùú wọn. Àfẹ́ nonsense nínú country. Ẹ wo Kẹ́mi Badenoch kò tí débẹ̀ ẹ wo plan tó ti ń prepare sílẹ̀. Ẹlòmíì tẹ̀ wọ́n dàbí òun ni prime minister. Kẹ́mi Badenoch is not the prime minister. She is still a ẹ̀gbọ́n mi kí ni máa pè opposition. Wọ́n dẹ̀ sì ní ọdún mẹ́ta tó máa dúró
before another election. So gbogbo plan on immigration kò tí lè come true. So ìwọ tó wà ní UK má bẹ̀rù. Ọlọ́run jẹ́ kí ìwé yín bọ́ta. Ẹ máa wá ṣe sùúrù ni. Ẹ má bínú pé mo tún divert. A máa padà sọ́dọ̀ Agbakoba bí kí ni eléyìí ń jẹ́ Sam Agbakoba, Senior Advocate of Nigeria. Request ti wá láti orí Twitter space ká má sọ̀rọ̀ gbàgbé. Ẹ̀yin tẹ́ ń wáwèé l'Amẹ́ríkà ẹ máa rí ìwé leader of the opposition bẹ́ẹ̀ ni. So gbogbo tí Kẹ́mi Badenoch bá ń sọ nísìn òfútù fẹ́ẹ̀ tẹ̀ ni kò lè ṣẹlẹ̀ nísìn. Bí ó sókè ọmọ akin èèyàn dáadáa. Ẹ bá mi rí mo ń mu supermalt mo dẹ̀ ń fi pizza mo fi ń tẹ̀ sísàlẹ̀. Ní bínú ni o. Èmi dẹ̀ máa ń like kí garlic wà lórí ẹ̀ ṣẹ́yìn náà like garlic. Ìyàwó mi ò like garlic tó bá dòru tí bá fẹ́ kiss ìyàwó mi bá fi gbẹ́nu sá mo ní kí ló ṣẹlẹ̀ ó ní mo ti jẹ garlic mo ní kí lẹ̀ ní ṣe èmi mi mo ní ẹ́ àjọ nira wa ni mo tẹ̀ ti miss ìyàwó mi gan. Ẹ má ìka tún sọ̀rọ̀ lórí social media. Ìyẹn fún ara ẹ̀ lásán gan ìrìn oko tá a máa ní kó bẹ̀ tá a bá rí lásán. Irú garlic nísìn a máa ṣe rẹpẹtẹ nílẹ̀ Yorùbá a máa gbé wá sí Europe. Ẹ bá báwọn yẹn wá sọ̀rọ̀ brother mi dáadáa ẹ jẹ́ kí mi dákẹ́ kẹ́yìn sọ̀rọ̀ àní sọ̀rọ̀ tán. Ṣé pé a lè rescue Nigeria lẹ sọ yìí? Rescue Nigeria last party ẹ̀ ló ń lò lọ́wọ́ yìí. Last party ẹ̀ ló ń lò lọ́wọ́ yìí tó dẹ̀ ṣe fẹ́ ń lò yẹn ẹ mọ̀ pé tẹ bá wo last party tí party bá ti ń ṣẹ́jú ẹ̀ẹ́dì ló máa ń gbé wá. Danger ló ń tó dẹ̀ mí nìdẹ̀ ní ẹ̀jẹ̀. Lẹ́yìn àwọn tó ń dúró fáwọn fẹ́ rescue Nigeria ẹ fẹ́ fi ẹ̀mí yín lẹ fẹ́ fi rescue ẹ̀. Ẹ̀mí yín lẹ fẹ́ fi rescue ẹ̀. Mo wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo l'Ákúrẹ́. Mr. Koiki nínú àwọn tó kú yìí kọ́lọ̀ ń foríjì wọn o. A máa rẹ́ni tá bólú yìí nù wọn. A máa rẹ́ni tá ní wàhálà Nàìjíríà làwọn máa bá kú Nàìjíríà ṣé wọn bá Nàìjíríà kú báyìí. A máa rẹ́ni nínú wọn tó máa sọ pé kò lè pín lẹ́yìn Yorùbá lè sọ kí lè ń ṣe. Àwọn dàlí ni. Wọ́n ti bá lọ. Ṣé ẹ rí bá a bá ní ká máa wò ó lọ báyìí? Ẹ̀yin yẹn wa. Tó bá tún lọ́rọ̀ mi tó wà nù danger àti wà ń bẹ̀. Kí làwọn evidence tẹ́ rí tẹ́ fi sọ pé àti wà nù danger? Kí làwọn evidence tẹ́ rí? Mr. Koiki ní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà pátápátá ẹ̀yà mélòó lẹ rí tó ń gbébọn kiri? Àwọn Fúlàní nìkan ni àwọn lọ fún ní authority. Ẹ̀yà mélòó lẹ rí tó ń da màálù kiri? Àwọn Fúlàní nìkan lọ fún authority yẹn of anybody. Àwọn Fúlàní yìí tá a dẹ̀ sọ pé Fúlàní yìí ṣé ọmọ Nàìjíríà fúnra wọn ni wọ́n? Wọ́n náà ọmọ Chad ni wọ́n bọ̀ wọ́n ní right nínú Nàìjíríà. Wọ́n ní right nínú Nàìjíríà. So kò sí ibi tí Fúlàní ò sí nílẹ̀ Yorùbá pátá ṣé àti wà ń danger. Gómìnà ta ní Yorùbá náà pera wọn. Olórí burúkú ni gómìnà ti sùn lọ. President tẹ ló wà ń bẹ̀ ọmọ Yorùbá ó máa protect mi. Kò ráyè tí wa lọ́wọ́ ó ń wá 2027. Ìṣẹ̀lẹ̀ mélòó ló ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́nu ìgbà tí president ni Yorùbá ti wà ń bẹ̀ nínú rí ṣe sí. Ó ní ká ṣe sùúrù after 2027 wọn á dé pẹ̀lú wọn. Ondo state tá à ń sọ yìí ó ti tẹ́lẹ̀ kí èlò tó ti àtàkì Ondo state. Nígbà tí Akérédolú sì wà láyé wọ́n pa wọ́n ní Ọ̀wọ̀ Cathedral St. Francis. Ṣé ogun tẹ̀ ń sá fún ikú tẹ̀ fẹ́ kú ṣé kò wá máa wọlé máa pa ilẹ̀ kọ̀ọ̀kan rà? Òdodo ọ̀rọ̀. Ṣé ẹ̀yin àwọn tó jáde mí ní ká máa jáde o ẹ jáde ṣọ́dà everywhere but àmọ́ ṣé rí jíjáde tó bá fẹ́ jáde yẹn ẹ máa kíkọ́ energy yín ní pé tó bá ti pè fún rally ṣé gbogbo eléyìí tá ẹ ṣe nísìnyí ẹ jẹ́ kókò máa fi ṣe bí ábí practice ni. Tó bá ti pè fún rally gbogbo ìbínú yín ẹ wá fi papọ̀ àti ìyá o
àtọmọ àtẹbí o ẹ wá kóra yín jáde kẹjẹ ká jáde papọ̀ ká wá sọ ẹ̀dọ́nú wa pé kó tó gẹ́. àṣemọ́. kò sí ọjọ́ tẹ bá máa rí níùsì tẹ bá máa gbọ́ fúlàní pààyàn ṣé ẹranko ni wá ni. bí fúlàní ò tẹ pààyàn ẹkọ́nọ́mì ti pààyàn ẹkọ́nọ́mì nàìjíríà ó kọjá bẹ́ẹ̀ báyìí. kò dìgbà tán máa tó ń sọ pé kínní ó ti tán ká tó mọ̀ pé ó yẹ kó ti tó àsìkò ti tó ọmọ Yorùbá àsìkò ti tó ẹ jẹ́ ká jáde síta ikú wo là ń sá fún ẹ̀rù wo là ń bà ṣé kú náà ò ní ṣé kò máa bù ṣé àwọn tó pa ẹ báyìí ṣé wọ́n wò kàn ẹ́ ni. ẹ mọ̀ káwọ̀ dàbí àwọn Amazon women àwọn warrior dahomey àwọn fẹ́ kú fún ràn wọn. alẹ́ ni nínú wọn ta ni òun lọ sóko lọ́jọ́ kejì alẹ́ nínú wọn ta lóun fẹ́ sọ ṣèkan báyìí lọ́jọ́ kejì ṣé kò mú wọn lọ ni. ṣé wàá wá dúró dìgbà títí ẹ kó igbó kàn ẹ́ kó tó dìde. àbó wàá dúró dìgbà tó bá tó kan àwọn tó kàn máa dìde. ẹ má jẹ́ kó dúró kó tó kàn yín kẹ́ tó dìde. àwọn tá a rò pé bóyá wọ́n wà fún àgbà fún wa àwọn àgbàyà àgbà òkú la ní àláwọn àgbà. àwọn olórí burúkú àwọn afẹ́nifẹ́ bíi àwọn olóṣè àwọn gómìnà olè past and present àwọn Fáyọ̀ṣe ẹ̀rí tí wọ́n tàbúrò ẹ̀ ń bára wọn jà àwọn criminals àwọn Fáyẹmí ẹ má bínú brother ṣé ma pé Fáyẹmí ó wa cab ní London rí ní Croydon ní side ibẹ̀ yẹn area yẹn ó wa cab rí tí ó mọ̀ bẹ́ẹ̀ òun ló ń gbọ́ yẹn Fáyẹmí kan náà ẹni mo parọ́ mọ́. They are all form àti Dàpọ̀ Abíọ́dún gbogbo wọn pátápátá they are bomb bastard ẹ ní ṣoríire fún yàtọ̀ ìfiwá jẹ Ògúnlákayé máa pa gbogbo yín ni Àrólé Odùduwà àgọ́ confam ẹ̀ ó wa cab Dr. Fáyẹmí tẹ̀ ń sọ yẹn ó wa kabúkabú ìgbà yẹn kò tẹ̀ tí sọ̀rọ̀ Uber kabúkabú ni wọ́n kódà àgbà tó ń wá gan sef kò ń ṣe pé wọ́n láìsẹ̀nsẹ̀ àwọn tó máa ń yọ ṣe nígbà yẹn ò lè dánwò mọ́ nísìnyí o gbogbo nǹkan ti wà ní advance. torí wọ́n ti bẹ́ẹ̀ ni wọ́n ti wá jẹ́ kí wọ́n ti lówó díẹ̀díẹ̀ wọ́n ti ràbọn fáwọn èèyàn ẹ wọ iye ìbọn tí Bùkúnlé Amósùn rà kó tó lọ. ìwọ sáà ti ya ọ̀daràn òun ni gbogbo pọlitíṣà Nàìjíríà ọ̀daràn. ìyẹn náà rọ̀ ṣe láìkì Ìgbòho wọ́n wọ́ndà pé báwo ni Ìgbòho ṣe switch pé Ìgbòho ṣe bá ara wa nìyẹn èmi kàn tẹ́ máa ń sọ nìyẹn ẹ torí Ìgbòho mọ òtítọ́ bí àṣà prọfẹtì bẹ́ẹ̀ ẹ má bínú brọ́dà mi àjọ ń ṣe ètò yìí náà ní ẹ̀yin lọ lè tọ́ ẹ lè ní kí mi náà kẹ́ intervene ẹ má èmi kọ́ ni mo ní program gbogbo ilẹ̀ ní. ìyẹn lọ ṣe wọ́ndà pé báwo ni ẹgbọ́ títì bẹ́tọ̀ sọ pé Ìgbòho ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù mo ní wọ́n kọ rìpọ́ọ̀tì lé lórí kó tó lè mú àwọn òyìnbó máa send ní panel kọ́ lọ ṣe investigation tó ń pè ní Sunday Igboho ó wà lọ́wọ́ mi eléyìí ṣe pé fàbú ó wà ní ọwọ́ mi o n tí mò ń sọ yìí kò ṣe pé mò ń make up o confam wọ́n lọ ṣe investigation olóyè Ìgbòho títí dé Mọdákẹ́kẹ́ pé ta ni tó ń pè ní bọ̀bọ̀ ẹ̀ tó ń pè ní Sunday Igboho wọ́n wá rí pé kò ní criminal record pé lóòótọ́ ni tó ń jà fún yẹn òtítọ́ ni. ṣẹ̀rí tó máa ń ní àkàndá èèyàn. ìjọba máa ṣe program yẹn software ni máa fi ṣe so that ẹ lè máa rí gbogbo background ẹ̀ kọ́lọ̀ jẹ́ kó fún mi láyè kí ó tó di pé mo lọ ẹ̀ tàbá ní time ọmọ mi tẹ̀ ti gbé láptọ̀pù ó ti gbé sínú yàrá ẹ̀ tí kò tẹ̀ jẹ́ kí n lò lájọ tí mo ti dé ẹ má bínú brọ́dà mi máa gbóhùn sókè mọ́ gbọ́ yín. gbogbo ọmọ Yorùbá mo fẹ́ kẹjá ká mọ kíní kan lálẹ́ pé àmọye olóyè tó wà láàrin. Ọlọ́run tẹ̀ jẹ́ ká mọ iye ọ èmi mọ iye ọ. ṣe rí olóyè tó wà láàrin wa wàláì ó kò tẹ́tí gbogbo ọmọ Yorùbá pátá. òun ni Tinubu fẹ́ ṣe ẹ má bínú brother ṣe wà pé Tinubu ó fẹ́ kan olóyè òun náà fẹ́ kan Ọlọ́run ló ń fún olóyè pé sẹ́ ò ní rí kan wọ́n ti sọ fún Tinubu náà pé kí ni olóyè ṣe àní máa fún ní gbogbo kúlẹ̀kúlẹ̀ wọ́n sọ fún eléyìí kò ṣe pé eléyìí ara tí mo ṣe ẹ mọ̀ pé mo ṣẹ̀dí láti Áfíríkà ni ẹ mọ̀ kí mo ṣẹ̀rí bàbá kí tó yẹ mo lè rí olóyè náà
so ẹ mọ̀ kó olóyè wá bá mi ní London but ilé tí mo lọ sábà wọ́n náà ti sọ fún Tinubu pé kí ni olóyè ṣe fún ẹ pé kí ló ṣe fún ẹ fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn ó pa ẹ́ lọ́mọ ni kí ló ṣe fún ẹ kí ló le tó yìí ọmọ Yorùbá nìyà ẹ jẹ́ ǹdẹ́ tó kù sí bẹ́ẹ̀ gbóhùn sókè brother mi. olóyè ibà ó ṣe bá bàbá mi ó ṣe bá èmi náà ṣe bá ìbẹ́ olóyè o Ọlọ́run já rí ẹ pẹ́ o bàbá dáadáa. ẹni tí yóò bá bẹ̀rù Ìgbòho olóyè Ìgbòho òòṣà Ìgbòho Ìgbòho òòṣà Ìgbòho. kì í ṣe pé bóyá ẹnu mi rí olóyè rí bọ ìtàn olóyè tí mò ń gbọ́. Ọlọ́run ọba o mo kí Pastor Mo. mi ìrántí ọjọ́ kan tó ń sọ̀rọ̀ wọ́n wá sọ̀rọ̀ àwọn akọni. Mo kí bàbá mi Charity Akíngbadé tó sì wà láyé à ń sọ̀rọ̀ nípa ààrẹ. Kódà wọ́n ní Fáyẹmí tún gba benefit nígbà tó wà kábúkábú ó ṣe fraud nìyẹn o ẹ má bẹ ẹ mọ gbọ́ yìí. ààrẹ ọ̀nà kakanfò omi ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ wọ́n wá sọ pé ẹni tó yẹ ní bọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. ó yé mi. olóyè Ìgbòho òòṣà Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ fún wa. General actor. Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ fún wa torí ọjọ́ ìní ni. Torí ọjọ́ ìní ni. Ìgbòho. Ó mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ fún wa. Ìgbòho. Torí ọjọ́ ìní. Ìgbòho. Àmọ́ àwa ọmọ Yorùbá tó yí pé a ti rí wọn lórí. Tó ṣẹlẹ̀ gan-an náà nìyẹn. A ti rí wọn káàkiri olóyè. Láti ọdún Mr. Koiki láti 15 years tí mo ti gbọ́ olóyè. Ẹ ṣe gan fẹ́ tó fún wa super chat ọ̀dọ̀ dúpẹ́ o. Láti 15 years tí mo ti ń gbọ́ olóyè Sunday Igboho. Ìgbà tí mo join Yorùbá Nation ni mo tó rí olóyè Igboho ní orí fóònù. Tí bá tẹ̀ wá lọ pé mi ò tẹ̀ gbúrò ẹ̀ rárá tèmi fi kúrò Nàìjíríà ní 1998 mo tẹ̀ mọ́ tán pè bẹ́ẹ̀. Later tí mo dé UK ní ó dà pé mo kàn gbọ́ orúkọ wọn bíi briefly mo rò pé mo gbọ́ ní gbígbọ́ and I left Nigeria in 1998 olóyè dẹ̀ tí ó ti ń ṣe dáadáa ó dẹ̀ máa ṣe dáadáa ni. olóyè ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ gbogbo wa báyìí ṣe rí lọ́wọ́ tá a wà yìí ikú yìí ti ń pọ̀ ó lè jẹ́ fámìlì mi ó lè jẹ́ fámìlì ẹ mọ̀ yẹ ká dúró ṣe rí láchànsì lánìí ṣe rí Nàìjíríà tẹ́ ṣe rí Nàìjíríà yìí ìlú òfò ó ti ṣe àmì fún wa pé àwọn àgbáyé àwọn kan ti ń wò ó pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú bíi àmọ́ tí mo gbé ṣe dákẹ́ rọ́rọ́ ẹ jẹ́ káwọn kó fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ ká jáde gbàmígbàmí là ń pa èèyàn pariwo ẹ jẹ́ ká jáde ẹ má jẹ́ ká máa fi iná sábẹ́ ìwúlé sùn. àtẹ̀ ti fi sùn. ẹ jẹ́ ká jáde àwọn pípò yìí ṣe wá lọ́sẹ̀ lójoojúmọ́ ṣèbí lè ta ayé nìkan là ń sọ. àwọn ilé ìta àyè tó ṣẹlẹ̀ ńkọ́. ẹ jọ̀ọ́ gbogbo tó kálukú bá ní láti fi ran movement yìí lọ́wọ́ ní wákàtí yẹrí Mr. Adéọlá ọwọ́ mi lókè. social media òun náà jẹ́ kan lára ìjàngbara. Very powerful tools. A dúpẹ́ fún social media. Àbá má tẹ̀ mọ́ kankan. Ṣé rí Twitter yìí ẹ máa wọ gbogbo àwọn tó wà ń bẹ̀ tó ń sọ Yorùbá wọ́n dúró fún Yorùbá Nation. Níbo ọmọ àlépọ̀ mẹ́rẹ̀ pẹ́tẹ́. Ìwọ tó bá dúró fún Yorùbá Nation tẹ̀ bá ti join Twitter ẹ jọ tó rọ́ náà ẹ jẹ́ ká máa join. Ṣé rí rálì yìí kó tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká ní hashtag. Bẹ́ẹ̀ni àwọn èèyàn wọ́n mọ important Twitter ni tó bá mọ important. Kí ọkọ fi pariwo ẹ̀ síta tó yẹ ká bá wá jáde gan a ti ní hashtag yìí already ká máa print a ti fi ohun síta náà níbi kan nìyẹn àgbáyá tó rí ẹjọ́ mọ́ ọ̀rọ̀ wá ní Twitter yìí wọ́n ṣe kókó bí wọ́n ta ṣe wà ní Twitter space báyìí ó yẹ ká máa rí bí 200 people ká join retweet tweet a ní flyer ẹ jẹ́ ká máa upload
bẹ́ẹ̀ ni Mr. Idris ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé wọ́n sick lóòótọ́ ẹ̀ parọ́ wọ́n sick wọ́n wait for miracle. We need this movement to be going on every day. Mr. Gbenga Mokin, thank you so much. And if Oda, thank you so much. We have 3 hours, no Lamashe. So Tibade Fip money strength, Mutuli Padawa later ni Oru. So I have 24 minutes. Again, Kofuni, the summary and the abstract of Intimonso pé document tí wọ́n ṣe lórí Ìgbòho. Mo kí dáadáa náà gbogbo Badagry àwọn yẹn tẹ́ wọ́n dúró dáadáa gbogbo iná lè dúró dáadáa Ọlọ́run á jẹ́ ká dúró. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá màá kọ́ fún yín ní just the summary. Title: Nigeria, Sunday Adeyemo Igboho. English kan ló fi ṣe o. A ṣe lọ ṣe translation ẹ̀ padà sí English ni o. Igboho ni wọ́n wá kọ́lọ̀ bá wa dúró tì. Kọ́lọ̀ bá wa mú ní ara dúró dáadáa. Gbogbo ọ̀nà tó bá máa gbà kọ́lọ̀ kó wà pẹ̀lú ẹ̀. Kọ́lọ̀ dúró tì Baba Akintoye. I can't wait to go back and stay close to Baba Akintoye as much as possible. So mo bẹ̀ wá. Owó tó kéré lọ́wọ́ àwọn kan ni mo mọ̀ pé ní Ọlọ́run àbóyìn láṣìírí ẹ̀yà ara tíkẹ́ẹ̀tì. We are not hearing your voice anymore. Bí àgbà tí fóònù ẹ̀ jábọ́ lẹ́ẹ̀kan maybe ìgbà tó jábọ́ lẹ́ẹ̀kan ẹ má bínú bí a kẹ jáde ní broadcast kẹ wọlé padà. So my end broadcast here in just 25 minutes. So 3 hours to the dot. So later Tibani strength Alipadawa. Title: Nigeria, Sunday Adeyemo Igboho. Date: October 20, 2022. That's about 3 years ago now. I put 3 years not doing. What is she research lórí olóyè? No volume. Oda jẹ́ jáde kí wọlé padà. Mo ti jáde mo ti wọlé ẹ bá ń jẹ́ kìrìsìn ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ọlọ́run fi Baba Akintoye kẹwa. Ọlọ́run fi gbogbo ara wa kẹ́ra wa. What this movement have done is we have been able to show them shege. Ẹ lè mọ important tí gbogbo wa ti jọ ṣe. Ẹ kàn rò pé Koikimedia gbogbo wa ni. Ẹ ṣé gan ni bàbá wa Adéọlá Ọlọ́run á jẹ́ rí gbogbo yín pẹ́. Like I said, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́. The quicker tí bá tètè ra ticket lọ́kàn mi ṣe máa balẹ̀. Ìyàwó mi gan ti approve pé Ọlọ́run bá fi ṣáàṣì kọ́ ṣe gbogbo tó kù. Omi làwọn need tó pọ̀ dáadáa. So mo gbọ́dọ̀ ra omi yẹn kó pọ̀, omi tó lè last. Tó lè last every month tí máa lò nílé, ẹ má worry nípa yẹn. Omi tó lè last wọn, omi nìkan ló need. Ká dẹ̀ ṣe shopping kékèké. Kí n spend quality time pẹ̀lú àwọn ọmọ kó lórí pé mi máa take off. Ó ti yé yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ẹ̀yin náà lẹ ní Koiki má máa sọ̀rọ̀, má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, máa ṣọ́rọ̀ sọ, máa bọ ẹnu ẹ báyìí. Má máa sọ̀rọ̀ calm nísìnyí. Tẹ̀rọ náà ti wà lábẹ́ program mi báyìí. Wọ́n fi máa mọ ibi tó ń lọ àbí. Ìbọn bastard. Àwọ̀ ọ̀ṣẹ́ kankan ẹ ṣáà máa lọ múra sílẹ̀. That's all I can say. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Press jacket mi ó wà l'Áfríkà. Mo gbé padà. Mo gbé dé Áfríkà. Ó mọ press jacket mi yẹn tí máa ń fi wọ̀nyí ó ti wà nínú Áfríkà. Ó kàn dúró pé kí n gbé wọ̀. Oyin báyìí bàbá ti fi máa lọ lẹ máa pè nígbà tára ti fi lọ nísìnyí kọlù wa wọlé o. Mo kí Yẹmí Fátókí ẹ̀gbọ́n mi dáadáa. Òun máa ń bínú ni
yẹn bá Ṣakiru sọ̀rọ̀ èèyàn ti gbowó ṣá gbóhùn sókè brother mi dáadáa ká tó máa lọ bá ń kí àwọn ará ilé gbóhùn sókè. Mr. Koiki. Kò ní bàjẹ́ fún ẹ láéláé. Kò ní bàjẹ́ fún ẹ. Wàláì. Mo ti dé tán mo ti kan gbogbo yín lára ó kù díẹ̀ ẹ má ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Lágbára àwọn tó láyé tó lọ́run mo ní Koikimedia ń bọ̀ nílé kò ń ṣe pé ẹnu Ṣakiru lè confirm ẹ̀ ó lè fògùn ẹ̀ gbárí pé mo ní dé yẹn irọ́ lẹ pa tẹ bá dé ọ̀nà babaláwo máa ṣí ọ̀nà Jésù máa ṣí ọ̀nà ànábì máa ṣí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta lèmi fi ń ṣiṣẹ́ màá ní kó wo ọ̀nà yẹn tó bá jẹ́ pé ewúrẹ́ ló yẹ kó pa màá ní kó pa mẹ́fà a máa bọ ògùn gidi ẹ̀ ní ṣoríire àwọn lè fi máa dẹ́rù bà. Wọ́n ní Mr. Koiki wọ́n ní àti ẹ̀kọ́ lẹ́yìn tí yín bá ti pé méjì kọ́ láti gẹ̀ràn ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni méjì dẹ̀ ní tèmi ìsàlẹ̀ àtẹ̀kẹ́ ó ń gé jẹ dáadáa. Àbá mi kò ní bàjẹ́ fún yín. Aṣẹ́dùmarè. Ṣé rí èmi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ ọkọ̀ fẹ́ súwèdè fún yín lẹ́yìn. Ẹ ṣé gan ni. Àlá inú mi kàn máa ń dùn sí yín mo kàn fẹ́ súwèdè fún yín. Mo dúpẹ́. Yàrá fẹ́ súwèdè ìyẹn gbọ́dọ̀ bọ́ fìlà ni Aṣẹ́dùmarè. Tẹnu gbogbo ẹ̀ wọ̀. Àwọn èèyàn bá mi ṣàmì o àdúrà ló ń ṣe fún mi o Aṣẹ́dùmarè àṣẹ o àṣẹ. Gbogbo ìmọ̀ jọ. Amen. Kò ní ṣe lórí yín lágbára lọ. Inshallah. Gbogbo ọwọ́ tí ìtì ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí. Àmín. Owó ara ẹ̀ ló máa fi ń nà. Àmín ẹ bá ń ṣàmì. Owó ayé ò ní tẹ́lẹ̀. À ní ṣìṣe. Ẹni tẹnu gbogbo ọwọ́ gbogbo èrò ọ̀tá lórí yín báyìí kò ní ṣe. Inshallah. Ẹni tẹnu gbogbo ẹni sì jẹ́ ní sì mú ẹni sì ni o. Àmín. Ẹni tẹ̀sí àgbàmọ́lẹ̀ o. Àmín. Ní agbára lọ. Àmín. Ojúkójú ò ní wò yín o. Àmín. Ní agbára lọ. Ẹni sì ni o. Ẹni sì jẹ́ ẹni sì ni. Gbogbo ibi tẹ ọgbọ́n ọwọ́ tẹ́lẹ̀gbèdè bá gbé báyìí. Dídún. Gbogbo tẹ bá ti ń lù báyìí wọn máa dún ni. Amen. Gbogbo tẹ bá fẹ́ Olúwa bá mi fẹ́ fún yín èyí tẹ bá kọ̀ Olúwa bá mi fẹ́. Àwọn èèyàn bá mi ṣàmì àdúrà wà lọ ṣe yìí àmọ́ tí bọ́dà yìí rí tó fi ń ṣàdúrà yìí àmín Ọlọ́run ẹ ṣé gan ni thank you so much àmín Ọlọ́run àmín thank you so much. Mo kí gbogbo èèyàn wa jẹ́ kí n tó abstract ẹ̀ bíkọ́ àní pé máa lọ. Adéyínká Grandson ló máa ń ní àwọn Libra ló máa ń jókòó tó bá ń ṣe program brother mi dáadáa mo tẹ gbúrò ẹ lẹ́nijọ́ mẹ́ta ẹ̀ ta ló gbúrò Adéyínká Grandson mo gbúrò ẹ rárá ọlọ́ba ń dúró tì ọlọ́ba ń bọ̀ pẹ̀lú ẹ̀ ọmọ Yorùbá ni ọ̀nàmọ̀ Ìgbò ni mọ̀mísí mi kò mọ mọ̀mísí mi ni tó bá máa tó ń pè lọ́mọ Èkó gidi á mọ̀ pé mọ̀mísí mi ọ̀ṣọ́ ọmọ Ìgbò but mo ò fi bú mo ò fi yọ̀ ọmọ pé ibi tó mọ̀ dé ni. Ìjọba Ìtàló gbogbo Italy lọ́wọ́ ẹ̀ ló wà ẹ tẹ̀ kí wa lédè Italy kẹ́ tó máa bá wa sọ̀rọ̀ ẹ kí wa lédè Italy ká tẹ̀ mọ̀ pé gbé ilẹ̀ ń gbé gangan fi máa pé fake Italian ní. Ciao, come stai? Come stai náà ni gbogbo ẹ ti lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣé gan ni ẹ kálẹ́ sà. Yorùbá náà èmi ti fi Yorùbá dá yín lóhùn èyí máa gbà bẹ́ẹ̀ ni. Kò sí wàhálà ṣẹ́wàá òkè. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀kú jọ́ni náà àdẹ̀dúpẹ́ pé Ọlọ́run gbé yín lọ láyọ̀ àtàlà tó dẹ̀ tó gbé yín. Ọlá gbogbo èèyàn ọmọ Yorùbá náà ni ọlá Ọlọ́run ni. Adúpẹ́ fọlọ́run. Àdẹ̀tún dúpẹ́ náà pé àwọn afẹ́ bíbá yín náà tó bá wà. Ẹ tẹ̀ ká máa dúpẹ́ pé mo bá bàbá tẹ ní kí n lọ wò mo bá bàbá yẹn dáadáa. Ìyẹn lẹ àwọn èèyàn bí mi pé bàbá Akíntóyè tó lọ rí yẹn báwo ṣé o ṣọ́ọ̀pù orí bàbá yẹn bá o bá bàbá yẹn dáadáa wà láìtàláì sọ́mọ́ bí láì làzí làhùwà. Bàbá yẹn ẹ lè mọ̀ pé 90 years old. Ṣé mọ̀ pé program tí bàbá máa ń ṣe lórí Yorùbá World Media ṣé mọ̀ pé bàbá máa ń gun flight of stairs wá sísàlẹ̀ ni. Ara bàbá yẹn le koko ni bí ọ̀tá mọ̀ rírú ẹ̀ rí. Brain ẹ̀ ń ṣiṣẹ́ àwọn ọ̀rọ̀ tí mo bá bàbá sọ ní 2021
bàbá ló rán mi létí èmi gan rántí mọ́ bàbá nígbà tó wá mo ní dádì ẹ̀sùn rántí mo rántí ó dàbí àná ọ̀rọ̀ 2021 nígbà tí mo lọ bá wọn nílé Ifẹ̀ ẹgbẹ́ òsókè ọpọlọ yìí sì kò jù bẹ́ẹ̀. ó pọ̀ jù kó lọ́n jẹ́ káwa náà dàgbà. àmì o ní lọ́wọ́ iṣẹ́ GMO tán. ẹ̀bẹ̀ rọ́gẹ̀dẹ̀ tí mo jẹ nísìn orí ẹ̀ ni mo kàn ń gé ṣé ń gé orí mò ń gé sálẹ̀ àmọ́ tó fi gbé gbogbo tí mo jẹ láfíríkà tí bá ti bo báyìí mo máa ń jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tí bá ti bo báyìí mo máa ń jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. lọ́wọ́ àwọn Bill Gates. bẹ́ẹ̀ ni o àwọn ẹ̀ka ènìyàn contribution tẹ́lẹ̀ fẹ́ nǹkan tó fẹ́ contribute náà ni pé sẹ́rí àwọn èèyàn wa wọn ò mọ̀ pé nǹkan tá a rí sí nǹkan kékeré ni nǹkan tó ń bọ̀ wájú nǹkan tó ní agbára gidi ni tó yẹ pé àwọn èèyàn wà tó wà wíẹ̀ tó yẹ kó wà wíẹ̀ ọ̀hún tó yẹ pé àwọn tó dẹ̀ wà wíẹ̀ tó bá yẹ pé wọ́n ń gbé àwọn tó kù wọ́n kárí wọn along ni kíní ò bá ti easy jù most especially àwọn politicians yẹn ìka ayérayé òní wọn. ẹsẹ̀ ń mọ́rọ̀ lọ síbi because máa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ mo fi interject lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀yin ọ̀yàn wa a consult ẹ̀ ní kò sí pọ́ sọ pé mi ò mọ ní kọ́ mo bí babaláwo kọ́ béèrè kí ló ń fà á táwọn èèyàn wà fi gbọ́ wọ́n ń ṣoògùn gidi ni o eléyìí ò ń sọ̀rọ̀ mo ní kọ́ bá mi find out pé kí ló ń ṣẹlẹ̀ gangan táwọn èèyàn wà fi gbọ́ babaláwo sọ fún mi pé wọ́n ń ṣoògùn gidi ni o eléyìí ò ń sọ̀rọ̀ Christian Muslim mo sọ nísìnyí o ìṣẹ̀ṣe confam ni mo sọ fún yín o wọ́n ń ṣe ògùn gidi àwọn olóṣèlú tẹ́ ń rí yẹn sọ yẹn ìyá wa tẹ́ ń gbàdúrà ẹ máa di àmúre yín dáadáa ẹ bá di dáadáa ẹ jẹ́ kí id nogun sọ̀rọ̀ tán ṣọlá àfi pẹ́ lórí programme kò ní ju 3 hours lẹ́gbọ́n sókè brother mi kì í máa interject yẹn. orúkọ tó ṣẹlẹ̀ ní Ondo yẹn ń sìn rí kí lorúkọ ẹ̀ ṣe information àbí kí náà korúkọ ẹ̀ tó dẹ̀ ń dì náà pé wọn ò pààyàn pé kò sún wọn ò pààyàn wọn ò jíyàn gbé pé ó bá tẹ̀ wá ṣẹlẹ̀ pé that means àwọn Yorùbá náà kò láìdí pẹ̀lú Fúlàní náà fi rí àyàn yẹn jígbé pé kan ọkàn ìfọ̀sọ́dẹ̀ wá síbẹ̀ ni pé àwọn lọ́lọ́ ìkan tó bá ti ṣe wọ́n máa lọ káwọn èèyàn má tiẹ̀ rí rò káwọn èèyàn má tiẹ̀ kán máa rí àwọn èèyàn rí wọn bí Ọlọ́run ni so ní nǹkan tó jẹ́ pọ́n ibi tó sọ̀rọ̀ àwọn dé but a lè blame àwọn èèyàn much náà because number 1 kò sí information number 2 oògùn tán ń lò nǹkan tán release ojú atẹ́gùn ó ti pọ̀ jù. tó ń ṣe kékeré tó ń ṣe kékeré. àwọn pọ̀lú àwọn tàwọn tó sóògùn ẹ̀wọ̀n tí wọ́n á ronú jinlẹ̀ pé kí Tinubu bá tiẹ̀ kúrò lórí agbára tó dìmú yìí in the next 20 to 30 years Yorùbá lè débẹ̀ àti Yorùbá bá dẹ̀ lè débẹ̀ Yorùbá máa ti parun before then. gbogbo ìrònú tó yẹ kó máa rò nìyẹn kíta lẹni tó tẹ̀ lè gbé jáde tó lè strong bíi ti Tinubu tó lè dé power yẹn. kò sí. ìsinmi wọ́n sọ pé àwọn làwọn bá jẹ́ àwọn làwọn yẹn Tinubu àwọn làwọn yẹn ilé yìí bó kẹsẹ̀ jẹ́ pé kò tiẹ̀ ṣe dáadáa fún wọn. ṣẹ́gbẹ́ tó bá dé wá sẹ́ni tó fẹ́ kówó ẹni tó fẹ́ please wọn. ìpàtẹ́rí ọ̀sẹ̀rọ̀rọ̀ Yorùbá àdúrà tí mo kàn ń gbà ní kan àdúrà yẹn ò kàn dáa ni pé kí Tinubu kó tiẹ̀ kúrò ńbẹ̀ kí nọ́ọ̀tì náà ló lọ. so gbà táwọn nọ́ọ̀tì wa máa fi rúùlù wọn bíi 16 years tó jẹ́ pé èmi làwọn ọba wọn ti pa so many people gbàǹjẹ́ bóyá orí wọn tí ò pé yẹn tó jẹ́ pé bóyá Fúlàní tí wọ́n ní ẹ má ẹ̀ka ronú lọ́bẹ̀ ni ádàbí pàwọ́ àti wà selfish ni. lọ́dọ̀ wọn bóyá orí wọn máa wá fi lè pé ní àwọn tó gbọ́dọ̀ àwọn ní politician yẹn ni o because gbogbo èrò ọkàn wọn ni pé kankan di agbára mú agbára yẹn ò lè jábọ́ mo rẹ̀ wọ́n pé kò sẹ́ni bọ́dì tó lè please àwọn nọ́tánà yẹn gbogbo nǹkan tí Tinubu tó ná fún wọn up till now wọ́n sọ pé Tinubu ó ṣe kankan fún wọn. wọ́n máa dá lágbónú ni wọ́n máa dá Tinubu lágbónú ni olórí burúkú làwọn Fúlàní àwọn northerners. game tó fẹ́ gbá fún lọ́ọ́ ti ń yọ fún lẹ́sẹ̀ẹsẹ̀ yẹn nísìn lọ́ọ́ ti ń yọ wọ́n ti ń yọ lẹ́sẹ̀ wọ́n ti ń yọ lẹ́sẹ̀. kí ni àjẹ́dà tó ní fún lọ́tánà ẹ̀dẹ̀ wá gbé bí o bá tẹ̀sí pé àwọn pọ̀lísì àyẹ̀wò ẹ̀kọ́ lórí burúkú ayé àtọ̀run ni wọ́n
wọ́n dẹ̀ wá gbé nọ́tánà yẹn wọ́n gbé lórí bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ sí ẹni ọ̀dà tribe ní Nàìjíríà àfọwọ́ nìkan. mo gbádùn ìbọn àwọn Yorùbá àti Yíbò náà kò sẹ́ni bọ́ọ̀dì tó lè béèrè àjẹ́ńdà tàwọn náà. so pé mo ní contribute ni ẹ̀kọ́ lọ́n kó tètè sí àwọn politician ẹ̀kọ́ kọ́lá tètè sí wọn níyì o. ọlọ́run àṣì wọn níyì ẹ ṣé gan ni ìjọba àtàló ẹ ṣé gan ni brother mi mo dúpẹ́ o bí a ti ṣe ń palẹ̀ mọ́ bó mọ̀ pé mo ní mo fẹ́ ka abstract yẹn máa fún yín ní few bits kí n tó lọ ká tó máa lọ ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa ẹ jẹ́ ń dìde mo ti jókòó fún few minutes Adéyínká grandson wọ́n ní wọ́n ti dá padà sí prison Àrélé Odùduwà mo rí comment ẹ̀ lẹ́ǹkan mo kí Mr. Ashikolaye mo kí bàbá mi Nurudeen wọ́n ti dá Adéyínká grandson padà sí prison. I don't know how true that is, but that is what Àrélé Odùduwà is saying. I don't know how true that is, but ọlọ́run àbá wọn pẹ̀lú ẹ̀ like I said ntí Britain dálẹ̀ náà ni gbogbo n tá à ń fèsì yẹn ọlọ́run àbá wa yọ nínú ewu tó wà prison bẹ́ẹ̀ tó lọ sí school náà ni prison ti bíbá yóò dẹ̀ dàbí ti Africa but kò sí nǹkan tó dàbí pé kíyàn ní freedom rẹ̀ so ọlọ́run àbá wa dúró ti Adéyínká grandson kò sí bá ṣe láà ń jà ó bú mi ni ó ṣe kíni even gan Mayegun general gan you know but a kò ní láti máa sọ̀rọ̀ sí wọn nígbà tó bá yẹ ká sọ̀rọ̀ sí wọn ni bí a ti ṣe fẹ́ mú ètò yẹn wálẹ̀ ní ìwọ̀nba kékeré time tó kù a ní 10 minutes mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá káàkiri fún ìrànlọ́wọ́ tí gbogbo yín tájọ dúró together láti 4 years nínú kitchen náà ni èmi náà ti pẹ́ nínú ilé yìí o tó bá yẹ pé Yorùbá nation ni mò ń ṣe káwọn kan tẹ̀tí máa gbá Koiki ẹ̀ kò ti change kitchen cabinet I'm sure pẹ̀lú mi àti máa gbogbo yẹn àbí ibi táwa lọ làwọn fèsì torí inú kitchen cabinet yẹn oúnjẹ wà nínú ẹ̀ gbogbo nǹkan wà ń bẹ̀ àdúpẹ́ fọlọ́run ẹ máa gbìyànjú láti fẹ́ da ìrìn àjò irú but àní jẹ́ kí ìrìn àjò yẹn kó dàrú ẹ̀yin olóṣèlú ni mò ń bá sọ̀rọ̀ o gbogbo ogun tẹ́ ń fẹ́ sínú atẹ́gùn ọlọ́run àwọlá gbogbo àwọn ìyá tó ń ṣàdúrà gbogbo àwọn bàbá tó ń ṣàdúrà àwọn ọmọ àdúrà ṣe wà láì bébí ṣe wà báyìí láyọ̀ àti bẹ̀rẹ̀ Yorùbá nation èmi ò lálàkàlà torí pé mọ̀mísí mi ṣàdúrà èmi dẹ̀ ní ọkọ ìyá àwọn Oòduà àwọn ìyá nurse àwọn alájà Kútì àwọn ìyá tí mo rí nígbà tá à ń lọ sí rally gbogbo ọlọ́run hug mi ìyá kan tẹ̀ ní ọmú mélòó ló wá mú bá mi nísìn mo ní gbogbo ẹni mò ń mú lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ìyá dáadáa àwọn ìyá tó yẹ kó ti padà sílé níjọ́ ta lọ níjọ́ Tuesday yẹn ẹ rí pé mo shut down kò sẹ́ni tó lè shut down ikú ọ̀rẹ́ mọ́ sí mi yẹn èmi ó ṣe dawn on me níjọ́ kejì ni ẹ rí pé ẹni tó bá gbé mi ẹ̀ ní get me mo mọ̀ọ́mọ̀ pa phone pa everything because that's the only way I could reflect. Bí a torí pé mo tún wá lọ wo viewing wọn very fresh ó ti pẹ́ tí mo ti rẹ́ni tó kú I haven't seen one for a very long time mo wá wò pé ṣé ilé ayé náà lélẹ̀ tẹ́yìn olórí burúkú tẹ́dìmú tẹ́ wà mọ́ yà kòkòkò ẹ fẹ́ gun SUV ẹ fẹ́ gun brabra ẹ fẹ́ gun Cadillac ẹ fẹ́ gun Maybach ẹ wá ń fi àjà wọn ti wa a máa ta tán sí lọ́rùn ẹ wò mí gíláàsì ẹ wojú mi a máa ta tán sí lọ́rùn ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní tọmọlúwàbí if not because mo kàn wò pé ìyá tó kú yẹn kò dàgbà púpọ̀ 77 bàbá Akíntóyè is 90 ẹ wo gap yẹn ẹ wá ṣèkà fún gbogbo àwọn ìyá yẹn wà labroad èmi ìdó yẹ kó ti padà sílé ó sì wà labroad bàbá tó yẹ kó ti padà sílé ó sì wà labroad tọ́ba wá jí láàárọ̀ bàbá wa kan wọn náà wọn sùn until 4 o'clock Belgium bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá yẹn ní 4 lòun máa ń sùn ó máa ṣàdúrà pé kílẹ̀ Yorùbá kó tètè bọ́ sí mo ní ẹ̀yin bàbá wa ẹ̀yin brọ́dà mi dáadáa ò lè jà àbọ̀ ó ní àbúrò tó sán lórí ẹ̀ẹ̀kan náà wọn ló dúró tì yìí
ṣé wọn pé gbàtà bẹ̀rẹ̀ ẹni Tinubu máa pọ̀ wọ́n mọ́ra agbówó fún wọn wọ́n máa èmi ò ń ṣe Tajudeen Rahim because inú ọlá lọ bí àwa sí àdéṣọmọ olóṣì mo má bínú visa ni mo gbà wọ UK èmi ò gba backdoor ẹ má bínú ẹ̀yin tẹ́ wọlé through backdoor èmi ò mọ bó ṣe ń ṣe ni mọ̀mísí mi mọ̀ pé kíyàn bá máa wá sí UK ó máa lọ gba visa ni appearance lè mi ṣe èmi ò ṣe non appearance ẹ̀yin ìkà tẹ̀sẹ̀ dé broda mi kan ó sunkún sí mi lọ́rùn ní ìjẹ́ week bí ẹbí Saturday Monday ẹ má yẹ kí n fún yín ní clue ẹ̀dẹ́lẹ̀ ọmọ ìyá ọmọ bàbá wọn sọ̀rọ̀ Yorùbá nation lójú ẹ̀ ó náà wọn kò sí tó kàn wọn ọjà wa UK mi báyìí náà ni àbí ẹ̀yin tẹ́ tíṣẹ́ ìdí nìyẹn o ẹ̀yin ti jápa àwọn tó wà ní tó lè jápa kíyà jẹ wọ́n kú kọ́ má lè mú paracetamol oògùn la fọ́mọ nísìnyí nǹkan yẹn eléyìí ò sí lára tán fún yàn for free ó máa lọ rà á ní o mo mọ ìyàwó mi nísìnyí bá ti rélè nísìnyí máa bẹ̀rẹ̀ sí ń bí mi lówó dà pé òun fẹ́ lọ rà mí ẹ ro ọjọ́ ọ̀la pé ikú máa dé ńjọ́ kan mo wọ̀ ọ̀rẹ́ mọ́ sí mi yẹn títí nígbà tí mo lọ wò wọ́n níbi tó fáìn tó ṣe ń dán lára ìyá dáadáa ó sin Ọlọ́run tó fi lọ ni Ọlọ́run dẹ̀ wà lára ẹ̀ nígbà tó ní viewing èmi gbọ́dọ̀ rí wọn mo gbọ́dọ̀ rí wọn mo á lọ wò ìyá yẹn níbi tó ra tẹ́ wọn sí níbi tó wà mo á wò ìyá yẹn báyìí ọmọ wọn sọ fún mi pé ṣé mo mọ̀ pé tó wáyé pé Nàìjíríà làwọn wà ṣé mo lè imagine mo ní má tẹ̀ ròyìn ìyẹn ni mọ̀mísí tiyín àti mọ̀mísí tiwa ṣe jápa ní 1990 lọ ti jápa ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin olóṣèlú yẹn ṣèbẹ́yìn náà ti gbé ní UK yìí rí ẹ ti gbé lábúrọ̀dì rí ẹ mọ bó ṣe ń rí ẹ̀yin wá lọ́lé tó yẹ kẹ́ turn things around láti 1999 ẹ ṣe gbogbo ẹ jẹ́ ń gbé ìtókù sábẹ́ kùn ẹ fi force mi gbé jáde ní ìrọ̀lẹ́ pa bẹ́ẹ̀ bá ń jù tẹ́ bá ń sà ẹ mọ̀ kébì náà ṣe dé ni oyè yín oyè mi náà ó jọ yé gbogbo wa ni a máa ta tán ní gbogbo ẹ̀ a máa yan Ọlọ́run lógo ẹ̀yin Ọlọ́run lógo ó tẹ̀ ní church kan tẹ́ kí n lọ tí mo ráyè dé tí bá ti padà lọ sí Áfíríkà wọn náà máa ń yan Ọlọ́run lógo níbẹ̀ kébì náà lọ yan Ọlọ́run lógo gbogbo ẹ̀ la máa ń lò ní ṣoríire ẹ mú ilẹ̀ Yorùbá ẹ turn ẹ̀ upside down ẹ fìyà jẹ arúgbó ẹ fìyà jẹ omidan ẹ fìyà jẹ every goddamn person ẹ̀yin wá tọ́ ẹ̀ condition sínú gbogbo ilé ẹlòmíì ò gbénu lé ó tọ́ ẹ̀ condition kálẹ̀ ó tọ́ sínú owó ni o dollars wọ́n tọ́ ẹ̀ condition síbẹ̀ ọkọ̀ díẹ̀ ṣe rí ìwà tó wò mí náà dáadáa èmi náà ń dira o ó láwọn sam táwọn bàbá kan fún mi pé Koiki wọn náà máa sàn wọn sam yẹn má lọ sá tiẹ̀ ikú pa ẹ̀ lọ dira dáadáa wife mi gbọ́ I am coming back home I will live the rest like that àfi tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá tí gbogbo wa ń jà fún ìta ń jà fún lótìtọ́ ẹ̀ ẹni tó bá jà fún lótìtọ́ ilẹ̀ máa gbé mi ẹni tó bá jà ní tòtítọ́ ilẹ̀ gbọ́dọ̀ gbé mi ní níbi tá a dé ní stage yìí I am coming back ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ jẹ́ ká tètè ra tíkẹ́ẹ̀tì ẹ má yẹ kó pẹ́ tá a bá ti rówó tíkẹ́ẹ̀tì máa sọ fún ìgbà tí ra owó tẹ máa fún wa yàtọ̀ sí pé ká máa parọ́ àìtí ra tíkẹ́ẹ̀tì I am coming back abstract ti gbowó yẹn ẹ má yẹ kí mo wọnú program yìí sí ẹ jẹ́ ká tún sọ́ díjọ́ mi ó wà evidence ẹ wà lọ́wọ́ mi a máa kà á fún yín ẹ gbọ́ ẹ lè mọ̀ pé Ìgbòho kì í ṣe èèyàn tíyàn kàn yẹpẹrẹ èèyàn kan ní can we push to the US Congress oh yes ẹ̀yin tẹ́ bá ní nẹ́tíwọ́ọ̀kì wọn ẹ mọ̀ pé mi ò tí ì dá Amẹ́ríkà rí mo mọ̀ bá Amẹ́ríkà ṣe rí ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà náà lẹ lè bá wa ṣe ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà náà lẹ máa bá wa ṣe ẹ tẹ bọ́tìnì yẹn tẹ́bi bá ní kí n contact David Lammy nísìn ṣe mọ̀ tí David Lammy máa sọ fún mi a ní Nigeria will be great tí bá ní kí n contact David Lammy máa sọ fún mi pé Nigeria will be great by 2075 máa ti pé 90 something years old ọlọ́mọ ayé kó lú ẹ ti kó ti di bàbá kalẹ̀
so in America bá wa push. Gbogbo wa náà, it's not about money alone. Time mi ti wà 2 minutes away. Mo tún lè padà wá o. Kúkú mọ̀ mi. Tẹ́yìn bá ti sùn èmi máa kàn jí ní tèmi. So let's have the mega rally not only in the Yoruba. Gbogbo àgbáyé ni. Kò ń ṣẹlẹ̀ Yorùbá nìkan. Bá ṣe bí bàbá Kíté ṣe sọ. Everywhere láti máa ṣe. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Europe, ẹ lọ máa múra náà sílẹ̀. No, ṣáwọn Yorùbá tó wà lẹ́nìkan là ń sọ ni. Ẹ̀yin náà máa jáde. But èmi ọmọ Ìjẹ̀bú Òde confirm. Mo kí Ajagun. Àwa gbọ́dọ̀ wà on the ground ní the other side ni. So ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ká tètè ra tíkẹ́ẹ̀tì. Ẹ má yẹ kó pẹ́. Tabarẹ́ni tó dẹ̀ fi káàdì rà, màá kọ̀ pé agent yẹn ni. Màá kọ̀ bá mi rà fún yín. Orúkọ yẹn á wà nínú ìwé tí bá ń kọ yẹn. Gbogbo ibẹ̀ ṣe ń fún mi náà mò ń kọ́lẹ̀ o. Mo kí ìyá tó bí mi lọ́mọ dáadáa. Even in Finland, we are waiting. Ìlú dáadáa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àṣẹ orí la máa ṣe. Ẹ sọ fún àwọn olóṣèlú pé we love them. And I'm being honest, we love them. But àwọn kan ní Koiki, tá bá ti wà lórí M1, nígbọ́n kankan mọ́, mo ní kí ló ń pè ní M1. Mi ò mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ o. Tẹ́ bá did account details mi, wọ́n ti ń post ẹ̀, máa jẹ́ kó sáré post ẹ̀ sínú YouTube méjèèjì ká tó wá close broadcast. Ẹ ràn wá lọ́wọ́. Ní olóṣèlú kankan tí bá lọ bá Ṣèyí Tinubu nísìn, á ní kí n jáde lọ́la kí n debunk pé mo ṣe Yorùbá nation mọ́, òun á fún mi ní $1 million. Ní ìdánwò Ṣèyí Tinubu. Owó tẹ̀yìn fún wa yẹn ò tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe rọra fún mi yẹn, táṣírí mi bò. Gbà mí máa jí, mo lè má bá, owó lè má bá mi jí, but tí bá wá ní ìdánwò pé mo máa pé ìyàwó mi ọmọ, èlò ló wà lọ́wọ́ wọ, ó yá mo jáde. Ní bàbá gbogbo owó tó ti yá lọ́wọ́ mi ò dá padà mọ́, a máa dá padà. Mo ní kò ń ṣe time tá fi kọ story wa. Ẹ jẹ́ ká débi tá ń lọ tán. Gbọ́dọ̀ má miss ìwé mi nígbà tó bá jáde. Cause details. Ẹ mọ̀ pé journalist ni mi, mo ń detail at time. Gbogbo ìrìn àjò Èkìtì. Ó wà details. A máa yọ díẹ̀ fún yín díẹ̀ náà. Mo kẹ́yìn yan wa o. Tẹ́ bá need OP, ẹ san síbẹ̀. Naira, ẹ san síbẹ̀. PayPal, Western Union. Mo tún wá ní Momo. Wọ́n pe kinní kan ní Momo ní Benin Republic. Mo ti ṣí yẹn náà. Nọ́mbà kan ni kan máa fún yín. Tí bá ti fún yín nọ́mbà yẹn, ẹ lè bá fi síbẹ̀. So that máa rówó náà tí bá ti dé Africa. Mo kí gbogbo èèyàn. Arẹwà kíkanjú sister mi. Mo ní táwọn ọmọ Igbo bá disrespect ẹ, ṣáà kàn sí mi lẹ́yìn. Màá jáde fún wọn dáadáa. Ara product lọ́wọ́ ọmọ Igbo lẹ́kọ̀ọ́, Èkó tiwa. Owó kò fún mi padà. I'm talking about close to 400,000 naira. Ó ti lọ pé 1 week báyìí nísìn. Bí alálẹ̀ ló máa fún mi ní update because wọ́n náà máa lọ bẹ̀ léni. Owó ó gbà lọ́wọ́ mi. Product ó wà lọ́wọ́ ẹ̀. Product tá fẹ́ kò ní. I can't live in that kind of society. Mo kí mọ́ sí mi lẹ́ǹkan sí. Mo kí gbogbo èèyàn wa. Ẹni tí ń bá dárúkọ ẹ má fi ṣèbínú. Gbogbo ẹ̀yin consultant wa ti máa ń pè lẹ́yìn ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin ti America, ẹ̀yin ti Homeland, mo kí yín o. Mo kí gbogbo media pátápátá. A kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin advisors wa, ẹ̀yin wòlíì wa, gbogbo ẹ̀yin tẹ́ ríran, gbogbo iná la kí. Gbogbo yín ni o, láàyò ẹnìkan kan sílẹ̀. Kódà mo kí Gani Adams. Lógún ọ̀fẹ́ o. Àná Mákẹ́dí Koiki tó bá wo fídíò mi. Mo kí ẹ o. Èmi náà ṣì ni the last man standing. Tẹ́ bá ṣì ń rí Koikimedia, ẹ gbà pé Yorùbá nation confirm ni. Confirm tó dúró dáadáa, tó shake. Mo kí Olóyè Ìgbòho. Mo níbi tó bá ń lọ ni mò ń tẹ̀lé ẹ lọ. Ọlọ́run ni kó guide ẹ, kò ń ṣèyàn. Ọlọ́run tó máa ń sọ fún mi yẹn pé Ọlọ́run tó gbójú lé yẹn, ó ní kó guide ẹ. Tó bá ti guide ẹ, kí ló ibi máa dúró tiẹ̀ lẹ́yìn ni. Àjọmọdélẹ̀ lérí ni. Mo kí àwọn ìyàwó wọn, mo kí àwọn ọmọ wọn. On that note, Yorùbá nation for life. Ẹ wá sọ pé no retreat, no surrender. We die there. Ó dà pé olóṣèlú tí mo kàn tán, we go die there. Ó dàrọ̀.